Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán gbogbo ilé. Títí náà wà ló ń kí yín báyìí. Ẹ káàsán. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ àwọn kankan náà ni. Ó ṣe pàtàkì. À ń wo news tá à ń wò yìí. Ẹ wọ́ wá látọwọ́ àwọn Arise News. Ó dẹ̀ láti jẹ́ ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì tí mo fẹ́ kí a fetí sí ká gbọ́ ohun tí wọ́n máa sọ. Igbákejì olórí INEC wọ́n náà máa béèrè ìbéèrè. Mo fẹ́ kẹ́ gbọ́ àwọn nǹkan tó ń sọ. Ṣé gbogbo ẹ̀ ti mọ̀ pé ìdìbò yẹn ó rí bákan? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo kàn fẹ́ ká gbọ́ yẹn náà. Àwa dájú, àwa sọ̀rọ̀ díẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Education and Publicity, Dr. Festus Okoye, now joins us. Dr. Okoye, thank you for joining us on Arise News. Well, very quickly, let me ask. Thank you so much. Yes, one major concern in many parts of Lagos and in other polling units is that results were not uploaded as promised from polling units. Now that delay, the fear of many voters is that those results, those figures could be manipulated as a result of that delay. And INEC has not been able to give a concrete explanation so far why results were not uploaded real time as promised before the election. Well, the commission will give an explanation. This commission is a public trust. This commission is a Nigerian People's Commission. We have always been very upfront with information and with explanations relating to issues and processes and procedures in the electoral process. So there were a little bit of delay in terms of uploading polling unit level results into our INEC result viewing portal. So I think at the appropriate time, the chairman of the Independent National Electoral Commission may offer an explanation relating to that. Or if he is not offering an explanation, the commission may likely issue a statement to clarify why there was that little delay. But I am aware that by 10 p.m. yesterday, all the results of the from the various polling units have started coming in. So I think that Nigerians, we ask for a little patience, but these results will keep on coming in, and we are confident that with the measures we have put in place and also with the action we have taken, that the bulk of the results will come in. It'll be interesting to know when we can expect to hear from the chairman on that. But Mr. Okoye, there are also concerns about people who voted without accreditation due to technical issues with the BEVA system, resulting in a difference of votes that were cast and accredited votes. In one specific instance, based on an email that Arise got hold of, by the way, that was sent from a presiding officer at polling unit 120 in VGC, it's claimed that 58 people voted without BEVA's accreditation. What is the fate of such a polling unit, and can you tell us more about this situation? Well, the law, section 47, subsection 2 of the Electoral Act 2022 makes it mandatory that for anybody who appears at the polling unit on election day, that the presiding officer must use the BVAS for purposes of voter accreditation and verification. So anybody that does not pass through the BVAS and is issued with a ballot, what that means is that the voting in that particular polling unit cannot stand because they have engaged in overvoting. And overvoting occurs when there's a discrepancy between the accredited voters and the number of ballots that are cast in the ballot box. So in such instance, that particular balloting in that particular polling unit ought to be cancelled, and if it's not cancelled at the level of the polling unit, it will be cancelled when it gets to the registration area collation center. Earlier on this program, Dr. Okoye, we had our reporter Obadioye reporting from the Lekki axis, where there were protests by persons who said that in the Tiosa local government yesterday, they couldn't vote. They were tactically disenfranchised, and they are calling on INEC to organize fresh elections to accommodate those persons who were disenfranchised in some of the polling units in that area. Is INEC likely to consider their request? And secondly, you talked about
10 p.m. yesterday when INEC received the results. Now, the report, some of the papers today are reporting that results were uploaded by about 11 p.m. yesterday from about 20,000 polling units across the country. Then by 7 a.m. this morning, that same portal, the IREV, that whatever was uploaded had disappeared. So why did IREV shut down his portal? What were the reasons for this? Well, I'm not aware that the portal has been shut. I'm also aware that I checked the portal this morning, and the portal was still on. So I'm not aware that were there results there? Were there results uploaded? The portal was shut. No, were there results uploaded? The issue was that they couldn't find results there. No, there are results uploaded in the portal. At least I saw senatorial election results. I saw House of Representative election results, and I also saw presidential election results. So it cannot be true, and it's not correct that the commission shut down this portal after the portal came on. And that is not true. Now, relating to your first question, this commission is a product of the constitution and also a product of the law. And we also have our regulations and guidelines relating to how issues will be dealt with when they arise. If, for instance, the commission did not deploy at all out of our own making, our regulations and guidelines demands that we should go back and give the people the chance to exercise their democratic franchise. But if, for instance, the commission deploys and due to community connivance, we were prevented from using the beavers or we were prevented from deploying, the regulations and guidelines presupposes that we will take it that every person in that particular polling unit has voted and all the political parties got 0 votes. And so there are different scenarios in our regulations and guidelines. So it depends on the application of each one. But these things are done at the level of the local governments by the electoral officers making a report to the resident electoral commissioner. And the resident electoral commissioner will now take a decision on where we need to go back and where we do not need to go back based on our regulations and guidelines. And then some other ones are also taken at the level of collation. Taking into consideration the concept of the margin of lead. If the places where elections have not taken place will affect the outcome of the elections and whether it will not affect the outcome of the election. So each case is taken based on its own specific issue and based specific circumstances. So it depends on the specific circumstance arising in each case. Then the resident electoral commissioner may demand that the law should be applied and we should proceed in accordance with the way the law has designed it. Mr. Okoye, firstly, the online portal where results are being uploaded to, why are login details required for this process? For the sake of transparency, shouldn't this be a portal that's open to everyone in the public to be able to go on through a website link and take a look at the results? That's number one. And number two, all of the issues that we're speaking about with regards to electoral violence, Beavers not uploading certain results, most of these issues have been reported in the south of the country. We've had very few reports about this from the north, where elections seem to have been a lot more peaceful, with limited issues with the technology. This is also a technology that we have seen work before. It worked during state elections that it was tried out in, yet issues are now arising when it comes to the presidential and National Assembly elections, particularly presidential, where results couldn't be uploaded for presidential but could be uploaded for National Assembly. Why is this the case? Can you please address this? Because it does seem as though there are far more issues going on in the south than there are in the north, or at least that's where the bulk of issues are being reported. But first of all, the online portal, why are login details required? He's never aware. Well, if you ask me about login details, my knowledge of technology is very, very limited. I am not aware. Mi ò mọ̀. Ilé-iṣẹ́ mi ni àwa là ń ṣe, àmọ́ mi ò mọ̀. Ìtumọ̀ tó sọ nìyẹn, mi ò mọ̀. Àti gbọ́ ẹ jẹ́ ká bá tẹ̀síwájú. So if in relation to the issue of login details, I may have to go back to the ICT people to ask them why people require login details before they can get into our portal. There may be reasons, I'm sure there are reasons why people require login details, but I've not, when I'm also logging in, I give my own login details
So it's a technical issue, and my technical knowledge in relation to technology. A technical issue. Really. Àti gbọ́ technical issue ni ó ti yé wa technical ni iná lè máa darí iná lè máa sọ lè máa pín lè máa là technical náà ni ó ti yé wa kì í ṣe dìdìrìn ṣe gbọ́ kì í ṣe dìdìrìn jẹ́ ká tẹ̀síwájú. Limited. So I won't even hazard a guess. But in terms of the other issue you raised, I'm also very, very careful about looking at issues from the point of view of regions, from the point of view of zones, and also from the point of view in terms of the dominant narratives in the country. There's no doubt whatsoever, and we have acknowledged it, that there were issues in different parts of the country. Insecurity affected our deployment. The issue of transportation affected our deployment. The issue of some of the ad hoc staff backing out at the last moment also affected our deployment. Ẹ yé máa pàtàn fún wa, ẹ yé máa pa ìtàn fún wa, ẹ yé pajá lọ́bọ̀ fún wa, àwa náà lójú méjì ẹ jọ̀ọ́ ẹ yé pàtàn fún wa, àárín tẹ̀ ń ṣe. Àwọn èèyàn dẹ̀ ti ń dìde sí i àárín tẹ̀ ń ṣe ẹyẹ máa pàtọ̀ fún wa ó tó irọ́ ńláńlá báyìí lọ́n pa àmọ́ kíní kan igbá wo ń pàtọ̀ ni wọ́n pàtọ̀ ni ẹja rí ẹja tẹ̀síwájú. So there were various and variegated issues that affected this particular election. But in terms of whether results are being uploaded from a particular part of the country and not uploaded from a particular part of the country, and whether issues were dominant in a particular part of the country and not dominant in other ones, I'm not sure that I have the capacity to do those narratives. But if issue arises, we deal with that particular issue based on our own understanding of that particular issue, and also based on our own appreciation of how to resolve those issues. And so we resolve issues based on where they occur, whether they occur at the level of the polling unit, at the level of the local government, at the state level, or at the national level. And so if any issue arises, we try to deal with that particular issue without looking at whether the thing has an ethnic or religious coloration. That ethnic and religious coloration does not play a role in our resolution of issues. Ntọ́ bí ẹ kọ́ yẹn ntọ́ bí yín kọ́ yẹn wọ́n ní kẹ́ ṣàlàyé ibi tí ó ti ṣe pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní north ó ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa kò ṣẹlẹ̀ lọ́hùn àbí ẹ pé bóyá ethnic issue kí ló dé tó ṣe ṣẹlẹ̀ dáhùn ìbéèrè tán béèrè yín dáhùn ìbéèrè tán bí yín ṣé ń rí o mo kàn fẹ́ kí gbogbo wa rí ni o ara ń ta ṣe fẹ́ lọ ta ṣe fẹ́ gba òmìnira Yorùbá nation láti dúró ó láti dúró ìyà yìí ti tó. And our appreciation of what is going on in the country. Dr. Okoye, one other major concern in this election has been underage voting. And there was a particular case of underage voting reported from Kano. And I guess the police commissioner in that state was saying there was nothing he could do about it. One young boy in a video was interviewed, and he was asked, where is his PVC? He brought out the PVC. What is INEC doing about that kind of case? And why has there been no statement about polling units in Lagos and Rivers? Ẹ gbọ́ o, wọ́n ní Kano ọmọ kékeré ọmọ ọdún méje bèbè kọ́ ni ó yọ PVC jáde ó dẹ̀ fi dìbò ní Kano. Ṣé ń gbọ́ o? Ẹ̀yin tẹ́ sọ pé ìdìbò yìí kíníkan ẹ̀rọ anígbàgbọ́ òun lẹ fi ti ara yín gbọ́ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó máa sọ lórí ẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Where voting did not take place. And third, Jemima Boloko, our correspondent in Delta State, reported earlier on that in at least one particular polling unit in Delta State, that voting materials had not arrived as at 2 p.m. today. Accreditation had also not been done as at 2 p.m. today. We had that on the screen earlier on. One would have thought that if the election is going to be held today, that INEC will have learned from the errors of yesterday.
Well, on the issue of underage voting that you mentioned, if you recall, this debate has been going on, and this issue arose when we displayed the voters register for claims and objections after we completed the continuous voters registration exercise. And we told the nation that we are also concerned about the issue, and that we have been using our own processes and procedures to remove visibly underage voters from our register. And in some of the places where some of our officers registered underage voters, we pulled them in, and they have been facing disciplinary proceedings. And we also concluded that the moment we complete our own internal processes, if we make a determination that there has been an infraction, that we put them in and also prosecute them in accordance with the law. The voters register we went into this election with is robust, and it's also a voters register that we have confidence in. Ẹ yé pajá lọ́bọ̀ fún wa. Ṣé mọ́ bí yín sìn báwo lọmọ ọdún méje ṣe gba PVC? Báwo ló ṣe gba PVC? Báwo ni ọmọ ọdún méje ṣe PVC tẹ̀tẹ̀ lọ́wọ́? Ẹ wá sọ fún wa pé gbogbo àwọn tó wà tẹ fún ní àṣẹ kan dìbò wọ́n ti jẹ́ ẹ̀ǹtà àwọn tẹ́tẹ́ yẹ̀wò. Irọ́ ló bá dé pátápátá. Mo kàn fẹ́ fi àwọn àárín yẹn hàn gbogbo àwa ọmọ Karo Jire. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí ló jẹ́ ìdí tí àwa ṣe fẹ́ lọ. Ibi táwa ti máa mú nìyẹn o. Tẹ́lọ̀ mi yẹn yín ẹ má kàn rò pé bẹ́ẹ̀ a kàn máa dákẹ́ a kàn máa sọ pé kò kàn wá. Ó kàn wá torí a ṣì wà nínú ìlú amúnisìn táwọn ń pè ní Nàìjíríà. Ó dẹ̀ ní àwọn ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi gbéra tá a máa fi kúrò ńbẹ̀. Ara àwọn ìgbésẹ̀ ní ká kọ́kọ́ mọ gbogbo àwọn jìbìtì tó ń ṣe déédéé ká tú gbogbo ẹ̀ síta. Ìyẹn á dẹ̀ jẹ́ nǹkan tó máa fi hàn àwọn tí wọ́n sì nígbàgbọ́ níwọ̀n Nàìjíríà pé tó ń jẹ́ Yorùbá pé kò sí ọ̀nà ńbẹ̀ yẹn o ọ̀nà kan ṣoṣo ta ní ọ̀nà òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. But we have never said that our voters register is 100% perfect. It is a work in progress. We will continue to make sure that we clean up the voters register and get it ready and make sure that our voters register is very, very good. In terms of some of the issues he raised, where elections are supposed to take place and are not taking place and so on, these things are state specific. The only one that the chairman of the commission dealt with more the two issues he dealt with specifically. One relates to the issue of elections in Yenagoa, where we had 141 polling units where elections did not take place. And then the chairman made that particular announcement. And also in, I think, 2 federal constituencies where we had to countermand the election because of one challenge or the other. So these were the two issues the chairman mentioned. But in terms of proceeding, in terms of whether elections takes place in a particular state, those issues have to be harvested at the state level, and then the states ought to apply the law as it is in terms of proceeding. But the ones you pointed out, when I go back to our situation room, I will table it, and then we look at it and find out why our election duty personnel are not there and election materials are not there. And so the moment I get back to the situation room, I will put it on the table, and we look at it, and then we will take the right decision that will be in the interest of the nation and also in the interest of all the registered voters in those places that are affected. Can you also, just one thing, can you also find out in the situation room why online login details are required for people to view the ongoing counting of results? I think it would be great for the public to have clarity on that. Yes, I will ask the ICT people, and it will also be for my own education. Okay, thank you very much, Dr. So kò mọ gbogbo eléyìí ó dẹ̀ jẹ́ igbákejì lórí àwọn tó ń darí ìdìbò gbogbo ìlú àti gbọ́ ó ti yé wa bí tẹ́ ń lọ ó ti yé wa n tá a fẹ́ fi hàn yín náà nìyẹn o gbogbo ọmọ Karo Jire o ẹ jẹ́ kó yé wa o irú nǹkan báyìí la fẹ́ kó gbọ́dọ̀ láàánú jẹ́ kó wáyé tá a bá ti gba òmìnira wa àmọ́ ká tó gbà gbogbo kìíní yìí ó kàn wá ẹ jẹ́ ká kọjú sí káwa náà mọ kó fi jẹ́ àpẹẹrẹ ntí a fẹ́ ní orílẹ̀-èdè Yorùbá ẹ ṣeun ẹ jẹ́ ká tẹ̀síwájú. Professor Sokoye for joining us on Nigeria Decides 2023 here on the Arise News Channel. And
ẹ jẹ́ kí n pause eléyìí náà a máa padà wá síbẹ̀ yẹn máa pause yẹn mo kàn fẹ́ fi nǹkan kan hàn wá ni mo fẹ́ fi nǹkan kan hàn wá so ẹ ǹlẹ́ kú ìjókòó mo mọ̀ pé mo kàn sáré wọlé ni àmọ́ ó jẹ́ nǹkan pàtàkì tí mo fẹ́ fi hàn wá ṣe rí n tó wà lórí àwòrán yẹn ṣe rí arákùnrin yẹn ọlọ́pàá ni gẹ́gẹ́ bí wọ́n sọ máa fi hàn yín gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n rí wọn tí wọ́n ń kó kíní ìdìbò wọ́n ń dìbò ní abẹ́lẹ̀ níbi tó yẹ kí wọ́n máa ti tọ́jú kí wọ́n máa ti mójútó àwọn tó ń wọlé láti dìbò irú nǹkan báyẹn dẹ̀ ń wáyé ní gbogbo ìgbà kò dẹ̀ yẹ kó wáyé máa fi hàn yín sin ẹ ṣáà mú sùúrù máa gbé wọlé nǹkan tí mo ṣe ń ṣe àwọn nǹkan tí tá à ń ṣe yìí ni pé ó ṣe pàtàkì ká mọ àwọn àṣìṣe yìí ó ṣe pàtàkì torí àwọn kan sì ń pín yẹn pé ká kọjú sí Yorùbá nation wa a kọjú sí iṣẹ́ Yorùbá nation là ń ṣe yìí kò tí yé yín iṣẹ́ Yorùbá nation là ń ṣe yìí láti fi la ojú àwọn èèyàn wa pé kò sí ọ̀nà mọ́ o nínú wọn Nàìjíríà o irọ́ ló bá dẹ́sẹ̀ kò sọ́nà ńbẹ̀ ìyẹn ni àwa wá fi hàn yín ẹ jẹ́ kí n gbé eléyìí kí n fi hàn yín àwọn fídíò pọ̀ lóríṣiríṣi tá a máa fi hàn yín bọ̀tẹ́ a máa wo bá ṣe máa ṣe náà ó ṣeé ṣe kó jẹ́ pé a máa mú wa bá dé ṣe ń rí ọ̀rọ̀ àkọ́kọ́ yẹ̀ wò ń dáná so ṣáà mú sórí fún mi o. àkọ́kọ́ ọ̀rọ̀ tẹ́ bá ti rí àwọn ọlọ́pàá tó ń mú ìdìbò dání ẹ ti mọ̀ pé irọ́ ni kò yẹ kó ọwọ́ ọlọ́pàá kó tẹ òun lẹ́rí yẹn ọlọ́pàá mú ìdìbò dání ìwé ìdìbò dání kò yẹ kí owó wọn wà ń bẹ̀ rárá kò yẹ ó yẹ kó máa ṣọ́ àwọn èèyàn ni kó dẹ̀ jẹ́ pé àwọn INEC àwọn tó ń darí INEC ló máa fọwọ́ kan ìwé yẹn àmọ́ ẹ ti rí sí mò ń bọ̀ ẹ jẹ́ kí n ṣí yẹn ká wá wò yẹn ẹ máa rí sí mò ń bọ̀ ẹ jẹ́ kí n ṣí ṣẹ́yìn náà ṣẹ́yìn náà. Ṣẹ́rí àwọn ọlọ́pàá yẹn bọ́n ṣe sọ wọ́n ní pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dìbò lábẹ́lẹ̀ níbi tó yẹ kó máa ti máa mójútó àwọn tó ń wá tó ń fẹ́ tó ń tò láti ṣe ìdìbò àwọn ọ̀hún aká wọn mú pẹ̀lú ìwé tẹ́rí lákọ̀ọ́kọ́ yẹn a máa play ẹ̀ ẹ jẹ́ ká máa tẹ̀sí ká ká lọ. You see? Then they pack ballot papers. You see how? Yes. You guys, let's not be like those people. We don't have to vote. We really don't have to vote. Cherry, ìwé ìdìbò nìyẹn o pẹ̀lú orúkọ àwọn èèyàn àwọn wá gbé pamọ́ ṣe rí pé orúkọ àwọn èèyàn ló wà ńbẹ̀ yẹn ṣe rí ẹ wá sọ fún wa báwo ni ìdìbò yìí ṣe jẹ́ ìdìbò tí a lè gbọ́kànlé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé kò sí ńbẹ̀ wọ́n Nàìjíríà ẹ wá ṣàlàyé orúkọ àwọn èèyàn nìyẹn àwọn kí ló wá kọ ọlọ́pàá tó ń gbé irú nǹkan báyìí ṣé iṣẹ́ tí ó yẹ kó máa ṣe nìyẹn òun lọ ká mọ́ wọn lọ́wọ́ máa tún yí padà máa gbé sí wá sí bẹ̀rẹ̀ kẹrin ń tọ́ ká mọ́ wọn lọ́wọ́ òun lè rí yẹn ẹ jẹ́ ká tẹ̀síwájú. ṣẹ́rí ẹ jẹ́ kí n dá padà ṣẹ́rí ohun tí ó wà lọ́wọ́ kí ni ìdí ẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe máa wà ní ọwọ́ ọlọ́pàá. ẹ má gbàgbé o àwọn ọlọ́pàá ó yẹ kó máa mójútó àwọn tán wà lórí bọ́n ṣe wà lórí ìlà bọ́n ṣe ń tò láti lọ tọwọ́ láti lọ tẹ̀ka àmọ́ ìwé tó fi ń tẹ̀ka yẹn pẹ̀lú orúkọ ọ̀ka wọn lọ́wọ́ nínú yàrá òun ló fi hàn wá yẹn o wọ́n Nàìjíríà yìí nìyẹn o
ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn máa gbé padà lẹ́ẹ̀kan sí kẹwò ẹ fẹ́ kẹwò bẹ̀rẹ̀ ẹ jẹ́ ṣe báyìí ẹ jẹ́ ṣe báyìí ọlọ́pàá nìyẹn ká má sọ pé bóyá àkànṣe ọlọ́pàá nìyẹn o pẹ̀lú ìwé ìdìbò àtàwọn orúkọ àwọn èèyàn ọlọ́pàá nìyẹn nínú owó ọlọ́pàá kí ló ń ṣe pẹ̀lú ẹ̀ akọ̀bẹ̀rẹ̀ kí ló ń ṣe pẹ̀lú ẹ̀ kí ló ń ṣe pẹ̀lú ẹ̀ àwọn kan máa sọ̀rọ̀ wọ́n máa bẹ̀ sí ní báwa jiyàn sí yín o ẹ máa wò wọ́n máa ní èwo ló kàn wá kíní kan ó kàn wá torí ìjọba tẹ́ máa gbélé wa lórí àwa ìyà yẹn àwa náà la máa jìyà yẹn àdẹ̀fẹ́ ń tà ń sọ nìyẹn àfẹ́ ẹ̀yin èèyàn ẹ wo ẹ jẹ́ ká mójú sókè nìyí o bá ṣe máa gba òmìnira wa òun ni pé a máa kópa nínú àwọn ìgbésẹ̀ tí ká kópa nínú ẹ̀ nínú ìjọba tí ó máa wáyé yìí a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bèrè ẹ̀tọ́ wa títí a máa fi gba òmìnira gbogbo àwọn arábì tẹ̀ ń rí wọ́n ṣiṣẹ́ fún wa ni torí àwa ni àṣẹ wà lọ́wọ́ ẹ̀ ìkópa nínú ìjọba ni pé ká bẹ̀rẹ̀ sí ní bèrè àwọn béèrè kò sọ̀rọ̀ pé bóyá kò sáà ní ànímọ́ nínú ọ̀rọ̀ yẹn a ti mọ̀ pé wọn àárẹ̀ kò sí ẹnikẹ́ni tó máa gbé wọlé kẹ́ mọ̀ pé wọ́n ti pa wọ́n ti pin wọ́n ti kun wọ́n ti là láàrin ara wọn àmọ́ tí èmi fẹ́ kí á mọ̀ sí ni pé ká bẹ̀rẹ̀ sí ní ṣe irú àwọn nǹkan báyìí ká bẹ̀rẹ̀ sí ní la ojú ara wa ẹ jẹ́ mo ṣe ti rí sí pé ọlọ́pàá nìyẹn kò yẹ kọ́wọ́ ẹ̀ tẹ ìwé ìdìbò àbí orúkọ àwọn tí wọ́n ń dìbò rárá. ẹ̀ ń gbọ́ wọn ni wọ́n park ballot papers kò yẹ kó wà lọ́wọ́ wọn. ṣẹ́rí nǹkan tẹ́ ń wò yìí ẹ ti gbọ́ nínú lórí Arise News wọ́n sọ pé púpọ̀ nínú tó ń ṣẹlẹ̀ yìí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ gúúsù ìyẹn láti middle belt wá sí south west wá sí south east pé oríṣiríṣi ọ̀nà àrékérekè pé káwọn èèyàn máa dìbò àbí kí wọ́n rẹ́ wọn jẹ ló ti ń ṣẹlẹ̀ àpẹẹrẹ òun lè ń rí yìí ẹ jẹ́ kí n wá tún fi kan hàn yín ẹ jẹ́ kí n wò tó má lè rí eléyìí tí mo máa rí àwọn kan kí n fi hàn yín pé ká lè fi mọ àwọn tó ń ṣẹlẹ̀ sí wa gbogbo kíní ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ̀ ò torí àwọn nǹkan tá máa kó papọ̀ fi hàn àwọn tí wọ́n ṣe wà wọ́n nígbàgbọ́ ní wọn Nàìjíríà pé ìdí tá a ṣe láti lọ rèé o ìrẹ́jẹ yẹn ó ti pọ̀ jù a ṣe mọ́ ẹ̀tọ́ wa làwa ń béèrè fún. ẹ kì í wọlé náà mo fẹ́ kẹ́ wọlé náà mo fẹ́ kẹ́ wọlé mo kàn máa fi hàn yín ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni ballot paper rẹ o etí ọ̀sà ẹ jẹ́ ká wo àti INEC gbogbo wọn kò yẹ kó wáyé. ballot paper ó yẹ máa wo wọ́n gba INEC official wo fresh water. ẹtí òun tàbí ẹ̀rọ kan bọ̀ yìí kà lọ yìí tí mo ti kà ti wọ́n ti fẹ́ lé 100. ó yẹ wò ni. all these ballot papers. ó yẹ wò. donated by Labour Party.
ẹ wò ẹ jẹ́ kí n gbé sókè ẹ bá gba fóònù dání. fún labour party ọ̀yà tom peter all labour party. ẹ gba bíbáàsì mọ̀ ẹ máa wo ẹ wò ó dání. ṣe rí n tí mo fẹ́ fàyọ ń bẹ̀ èmi o àti APC o àti PDP o àti labour party o gbogbo wọn mo fẹ́ kẹ́ mọ̀ pé òjò oró ni gbogbo kìíní ntí ó ṣe pàtàkì jùlọ fáwa ni pé káwa mọ̀ pé ntí wọ́n ń ṣeré o ká fi hàn àwọn èèyàn wa ká lè mọ̀ pé à ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ òmìnira wa à lọ gba òmìnira wa torí náà bó bá ṣe jáde bó jẹ́ labour o bó jẹ́ APC o bó jẹ́ PDP a máa fi hàn gbogbo wa kì í ṣe pé bóyá àwo òun lè rí sìn. kò sí bẹ́ẹ̀ kò tẹ̀ sí bẹ́ẹ̀ kò sí máa ṣe yẹn rárá bẹ́ẹ̀. kò sí nínú ẹ̀rù wọn kò sí nínú ẹ̀rù wọn. kò sí nínú ẹ̀rù wọn. tó báwo lọ ṣe wá dìbò. Oya ẹ máa wò. nígbà tí o ti máa ṣe bẹ́ẹ̀ báwo lọ ṣe dìbò. ṣé o rí tó ní kò kílẹ̀ ṣé o rí tó ní àtàlẹ́ tó ní kò kílẹ̀ yàn. bàbá wọ́n ti gbé màṣẹ wọlé tẹ́lẹ̀. kó wá lọ tẹ́lẹ̀ ìbò mi. outside. òun náà mi. ọmọ ṣe ni ọmọ gbọ́dọ̀ ní outside. kí ló ṣe ẹ̀rú bá wọn lọ wọ́n stamp ẹ̀gbọ́n. hold on o mo rí nǹkan kan ń bẹ̀ yẹn tèmi bá rí ìmọ̀. orí tó ní kò kílẹ̀ ṣé o rí tó ní àtàlẹ́ tó ní kò kílẹ̀ yàn. bàbá wọ́n ti gbé màṣẹ wọlé tẹ́lẹ̀. kó wá lọ tẹ́lẹ̀ ìbò mi. outside. òun náà mi. ọmọ ṣe ni ọmọ gbọ́dọ̀ ní outside. kí ló ṣe ẹ̀rú bá wọn lọ wọ́n stamp ẹ̀gbọ́n. wọ́n ti gbé lọ wọ́n ti gbé wọlé. Oya wò. wọ́n tó gbé ẹ̀ wá. Oya ẹ wò náà. ẹ mọ ọdẹ tí máa ṣe é sí ẹjẹ lọ tún kà ní one by one. ẹjẹ àtúnkà one by one. gbogbo ẹ̀ lọ́wọ́ sí APC o àti PDP o àti òun náà ní labour party. àtúntò ní labour ní gbogbo ẹ̀ labour ní gbogbo. mo kàn fẹ́ fi hàn wá ni pé lórí Odùduwà TV radio àwa ò dúró fún pátì kankan o àti labour o àti PDP o àti APC o gbogbo wọn bákan náà ni wọn n táwa fẹ́ ni ká máa lọ a dẹ̀ fẹ́ la ojú àwọn èèyàn wa kó lè yé wa pé gbogbo wọn lápapọ̀ wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ ṣe àwa dẹ̀ fẹ́ gba òmìnira wa ni torí ìyà tó ń jẹ wá lápapọ̀ bẹ́ẹ̀ ni o tí mo fẹ́ fi hàn wá nìyẹn mo fẹ́ fi fídíò lórí àtúmọ̀ṣàlẹ̀ lórí ọ̀rọ̀ tí ọ̀sà yẹn fún yín tán sọ kẹ́ máa gbọ́ ó yẹ kí àwọn ó yẹ kí ìdìbò kan tó kó tún wáyé lénìí ní etí ọ̀sà lẹ́yìn ní àwọn ibì kan ní Èkó torí àwọn ọjà tán jà àmọ́ títí di bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní pé àwọn èèyàn wọn ráì dìbò kódà inú bí àwọn èèyàn gan wọ́n wá dìde pé wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn pé rọ ìdìbò yìí a máa ṣe é sẹ̀ ń táwa dẹ̀ ń sọ nìyẹn ẹ̀tọ́ wa àwọn èèyàn ti ń jí ó dẹ́dẹ́ bẹ́ẹ̀ o àmọ́ mo fẹ́ ká mọ̀ pé àsìkò tó ká lọ dáwọn orúkọ àwọn bàbá wa Oòduà Yorùbá a kì í ṣe Nàìjíríà ẹ jẹ́ kí n wá kíní yẹn fún yín mò ń bọ̀ ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kan mo kàn fẹ́ wá kíní yẹn fún yín kẹ́ rí kẹ́ gbọ́ fúnra yín torí n tó wà nílẹ̀ yìí ó ti kọjá pé kakọ̀ máa wò lásán mọ́ ń sìn right ẹ jẹ́ kí n lọ síbi kan fún yín màá fi fídíò yẹn hàn ó dà pé mo ti play ó wà lórí Odùduwà TV radio mo rò pé ẹ̀ ti rí mo kàn máa sáré wọ ọbẹ̀ kẹ́ rí ń sìn ni so tá a máa ṣe ó yé mi àmọ́ ẹ jẹ́ kó yé wa pé n tó wà nílẹ̀ jìbìtì ni gbogbo wọn ń ṣe kèdè sí èèyàn kan tó kàn dá dúró pé ẹ má pè bóyá àwọn kan ò ṣe gbogbo wọn lọ́jọ́ ń ṣe o gbogbo wọn lọ́ ń ṣe òun náà ṣe ti Labour Party yẹn APC náà àwọn náà ní lọ́wọ́ gbogbo wọn lọ́ ní lọ́wọ́ ẹ jẹ́ ká gbélé yìí wọ́n fẹ́ kẹ́ gbọ́ eléyìí. kí lẹ́kọ̀ọ́ àwọn ará ìrẹ́jẹ màgòmágó oríṣiríṣi tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ìdìbò òun lè ní ẹ̀mà gbọ́ sí ẹ̀ fi ti ṣe ká tẹ̀síwájú ara àtàṣe tó pẹ́ fẹ́ máa lọ rè o
ìrẹ́jẹ ti wá tó òmìnira wa la fẹ́ jẹ́ ká tẹ̀síwájú ẹ̀ṣọ́. I guess you're talking about, as I'm talking to you, I just came in from first where I've been, for some time before coming in right now. And I can tell you that we are unable to locate anywhere where a repeat election is taking place. I've been to Lekki this morning, I've been to Surulere this morning, I've been to Ikate, both Ikate Legushi and Ikate in Surulere, and I can tell you that no election is taking place in any of these places today. So as we speak right now, these people, they insist that they want the election to hold there at Lekki until until they're able to vote. They say INEC should not go ahead with the collation of the result. But I can also tell you, like I said earlier, the collation of results is underway right here at the Lagos State Model Primary School in Lekki, very close to the Marwa gate here. And the people are saying that they want at least an INEC official to come out to address them in the list and assure them that even if the election is not going to take place right now today, they should give them a date when the election will take place. That the protest is peaceful, but I see right behind you there someone that looks like Banky W. Maybe we'll come back to you after taking this quick story so that you can talk to Banky W. Okay, let's have him immediately. He's, okay, so Banky, what's the situation right here, right now? Okay, the situation is we are live in Etiosa, and there are some issues. Multiple polling units, by my estimation, at least 8 polling units in Etiosa, there was no voting whatsoever. People were there from morning till evening yesterday. No INEC official showed up. There was a communication thing that came out today that said voting would happen today between 8 and 12 p.m. We have been here since 8 o'clock in the morning to speak to the INEC officials to say, when are you sending officials to these polling units that are affected so that people can exercise their civic rights? They told us that they have not received any directive to go out and conduct elections, that they are waiting for that directive. People have been, the same people who were out yesterday all day have now been out again today, waiting in the sun, waiting for INEC to come. INEC has not shown up. Now they want to go ahead with collating the votes from all the wards in Etiosa without addressing all the people who have not voted. That's number one. Number two, there are multiple polling units where there was suppression, where there was violence, where there was disruption. And by law, in those polling units where those things are happening and we have that evidence, they are supposed to cancel those polling units and run the election again. I think the days are gone when Nigerians will just sit by and allow people in authority to do whatever they want without being held accountable. So what you are seeing is a community that is intending to hold the people in authority accountable, to allow them to exercise their civic rights, to vote for who they want. And I think it's only fair. And at the end of the day, even if they are not ready to do it today, they should come out and address the people and let us know when they will do it. When are they going to do the elections? And then I don't think anybody here wants to be aggressive or violent, but they do need to be spoken to. They do need to be communicated with. They need INEC to come out and tell them, this is what's going to happen, this is the day that you will vote, this is the time, and show up there. And until that happens, people are not going to take it. This is the same community where NSAS happened. This is the same community where NSAS happened, the Lekki Tollgate. It's the same people that are affected. It's the same people. So you cannot keep trampling on people and not expect them to push back. So really, all we're asking is for a level of accountability and transparency in our electoral process. And I don't think it's too much to ask. So the people are here. I've been speaking with INEC on the inside of the collation center. They assure me they're waiting for directives. So until they bring the directive, we'll be here. Who exactly have you been speaking with among the INEC officials? So the electoral officer is inside. Her name is Mrs. Folayemi. So she's inside. So she's the one that has been telling us that they're waiting for a directive from INEC at the national to go ahead. So hopefully they will give her that directive so she can come out and communicate to the people and let us know. And so we wait. All right, let's wait to hear from INEC. As soon as they clear that, I will be able to, bring you up to speed with what is happening right here. Whether the election is going to take place today or they are going to schedule it for, the nearest future. Okay, thank you very much. So, àwọn ẹtí gbọ́ yẹn o, ẹ ti rí oríṣiríṣi màgòmágó. Ó ló fà fún àwọn èèyàn kankan wá dìbò lénìí. Àná wọ́n ti bẹ̀rẹ̀ bò àmọ́ wọn ráì dìbò lánàá, wọn ò dẹ́kun dìbò lánàá.
wọ́n tún ní kọ́ wálé ní wọ́n tún fẹ́ sùn wọ́n lè fẹ́ ka gbogbo àwọn tán ti dìbò yẹn àwọn tán náà wà mẹ́sàn pé ẹ gbọ́dọ̀ ká gbọ́ ẹ jẹ́ káwa náà dìbò náà kẹwàá kó tiwa mọ́ gbogbo ẹ̀ káwá kà papọ̀ àwọn ṣẹ́tì lójú ló ń tún fẹ́ ṣẹlẹ̀ sí ẹ wo ara ń ta ṣe fẹ́ gba Yorùbá nation òun lè rí yàn ẹ̀yìn ó ṣe pàtàkì tẹ́ bá ṣe eré ètò ẹ bá wà fún ó máa jẹ́ nǹkan tí ó máa ṣí ojú àwọn èèyàn wa ká lè mọ ohun tó ń lọ màá tún pè padà náà a tún máa wá sórí ètò láìpẹ́ yẹn máa retí wa a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí Òṣùpá TV radio Facebook àti YouTube àwọn olórí Citizen wa wọ́n ti block wa mẹ́ o àwọn YouTube ti block wa torí pé à ń ṣe ètò àdéhùn tọrọ àwọn onídúró oṣù mẹ́ta gbáko ni wọ́n fẹ́ close Citizen wa torí a máa ń sọ èdè Yorùbá kò ní dá wa dúró àwa máa tẹ̀síwájú a máa ṣe ètò yẹn láàrin Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì lórí platform yìí ní YouTube torí náà ẹ máa tẹ́tí sí ọ̀rọ̀ tá à ń sọ bíbá ẹ bá wa wà pín náà ẹ ṣeun kò jẹ́ àárí báyìí lọ àtẹ̀síwájú àti máa padà láìpẹ́ ẹ ṣeun. ẹ káàárọ̀ gbogbo lé mo fẹ́ kẹ́ ẹ fetí sí tí ó ṣẹlẹ̀ ní Etí Ọ̀sà ní Lẹ́kì lẹ́kọ̀ọ́ àwọn ará Ìrẹ́jẹ màgòmágó oríṣiríṣi tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ìdìbò òun lè rí ẹ máa gbọ́ sí ẹ fetí sí ẹ ká tẹ̀síwájú ara àtàṣe sọ pé a fẹ́ máa lọ rè o Ìrẹ́jẹ ti wá tó òmìnira wa la fẹ́ ẹ ká tẹ̀síwájú ṣeun. I guess you're talking about, as I'm talking to you, I just came in from first where I've been, for some time before coming in right now. And I can tell you that we are unable to locate anywhere where a repeat election is taking place. I've been to Lekki this morning, I've been to Surulere this morning, I've been to Ikate, both Ikate Legushi and Ikate in Surulere, and I can tell you that no election is taking place in any of these places today. So as we speak right now, these people, they insist that they want the election to hold there at Lekki until until they're able to vote. They say INEC should not go ahead with the collation of the result. But I can also tell you, like I said earlier, the collation of results is underway right here at the Lagos State Model Primary School in Lekki, very close to the Marwa gate here. And the people are saying that they want at least an INEC official to come out to address them in the list and assure them that even if the election is not going to take place right now today, they should give them a date when the election will take place. That the protest is peaceful, but I see right behind you there someone that looks like Banky W. Maybe we'll come back to you after taking this quick story so that you can talk to Banky W. Okay, let's have him immediately. Okay, so Banky, what's the situation right here, right now? Okay, the situation is we are live in Etí Ọ̀sà, and there are some issues. Multiple polling units, by my estimation, at least 8 polling units in Etí Ọ̀sà, there was no voting whatsoever. People were there from morning till evening yesterday. No INEC official showed up. There was a communication thing that came out today that said voting would happen today between 8 and 12 p.m. We have been here since 8 o'clock in the morning to speak to the INEC officials to say, when are you sending officials to these polling units that are affected so that people can exercise their civic rights? They told us that they have not received any directive to go out and conduct elections, that they are waiting for that directive. People have been, the same people who were out yesterday all day, have now been out again today, waiting in the sun, waiting for INEC to come. INEC has not shown up. Now, they want to go ahead with collating the votes from all the wards in Etí Ọ̀sà without addressing all the people who have not voted. That's number one. Number two, there are multiple polling units where there was suppression, where there was violence, where there was disruption. And by law, in those polling units where those things are happening and we have that evidence, they are supposed to cancel those polling units and run the election again. I think the days are gone when Nigerians will just sit by and allow people in authority to do whatever they want without being held accountable. So what you are seeing is a community that is intending to hold the people in authority accountable, to allow them to exercise their civic rights, to vote for who they want. And I think it's only fair. And at the end of the day, even if they are not ready to do it today, they should come out and address the people and let us know when they will do it. When are they going to do the elections? And then I don't think anybody here wants to be aggressive or violent,
But they do need to be spoken to. They do need to be communicated with. They need INEC to come out and tell them, this is what's going to happen, this is the day that you will vote, this is the time, and show up there. And until that happens, people are not going to take it. This is the same community where NSAS happened. This is the same community where NSAS happened, the Lekki Tollgate. It's the same people that are affected. It's the same people. So you cannot keep trampling on people and not expect them to push back. So really, all we're asking is for a level of accountability and transparency in our electoral process. And I don't think it's too much to ask. So the people are here. I've been speaking with INEC on the inside of the collation center. They assure me they're waiting for directives. So until they bring the directive, we'll be here. Who exactly have you been speaking with among the INEC officials? So the electoral officer is inside. Her name is Mrs. Folayemi. So she's inside. So she's the one that has been telling us that they're waiting for a directive from INEC at the national to go ahead. So hopefully they will give her that directive so she can come out and communicate to the people and let us know. And so we wait. All right, let's wait to hear from INEC. As soon as they clear that, I will be able to, bring you up to speed with what is happening right here. Whether the election is going to take place today or they are going to schedule it for, the nearest future. Okay, thank you very much. So, àwọn lẹ́tí gbọ́ yẹn o, ẹ ti rí orí. Màá dá dúró báyìí. Mo kàn fẹ́ kí ó yé wa pé tá a bá kọjú sí kínní òmìnira tá a fẹ́ gbà yìí tá a bá kàn fílẹ̀ fún wọn pé ó kù sọ́wọ́ wọn pé kò kàn àwa àṣìṣe nìyẹn lójú tèmi o. Ìdí tí mo sọ pé àṣìṣe ni pé àwọn tí à ń wò yìí tán bá ṣe iṣẹ́ ẹbí wọn tán pẹ̀lú òjòrò wọn, ìtumọ̀ yẹn ni pé ọdún 4 gbáko a sì máa wà lábẹ́ wọn o. Afẹ́ akọ̀ a máa wà lábẹ́ wọn. Ìyẹn ni mo dẹ̀ fẹ́ kí àwa mọ̀ ká mú dání. Torí náà ó ṣe pàtàkì àwọn ìgbésẹ̀ táwa gan máa gbé lórí ọ̀rọ̀ náà. Ó ṣe pàtàkì ìgbésẹ̀ táwa máa gbé. Aláti mọ táwọn ń ṣe, àádẹ́ lè mọ ọ̀nà àbáyọ tí àwa máa tẹ̀síwájú lórí ẹ̀. Pé à ń gbé ètò yìí wá dẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀ kò túmọ̀ sí pé a ti pa ìjàngbara nù, kò ní wáyé. Kò túmọ̀ sí yẹn rárá, jẹ́ kó yé wa. N tá à ń ṣe ni pé à ń la ojú ara wa ká fi hàn wá o pé ìdí tá ṣe fẹ́ lọ rèé o. Kódà àwọn tó sì ní wíńtán láwọn fẹ́ lọ dìbò, à ń fi hàn wọ́n pé ara tá à ń sọ fún yín rèé o, pé òjòrò ló bá dé o, àti APC o, àti PDP o, àti Labour Party, gbogbo wọ́n ń jà fún àpò ara wọn ni o. Wọ́n ò jà fún ẹ̀tọ́ yín o. Ìdí tá ṣe ń ṣe nìyẹn. Torí náà ẹni tẹ́ bá sọ pé ká kọjú sí Yorùbá Nation nìkan, ara tá à ń ṣe yìí ó jẹ́ nǹkan tí ó yẹ pé ó ń ṣí ojú àwọn èèyàn wa kán lè darapọ̀ mọ́ wa. Tán bá ti parí, tán bá ti sọ fún wa ẹni tí ó máa jẹ́ olórí lẹ́yìn yẹn, ẹ mọ̀ pé òfin ilẹ̀ Nàìjíríà la máa fi máa darí wa. Ó dẹ̀ ṣe pàtàkì ká mọ ìgbésẹ̀ tá a máa gbé lórí ọ̀rọ̀ yẹn láàrin ibẹ̀ yẹn. Torí àkànlè máa pariwo, ó dáa pé ká máa sọ pé yes Yorùbá Nation, à ń sọ, à ń pariwo, à ń gbé flag, ó dáa. Àmọ́ àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ pé láti sìn lọ a máa láti bẹ̀rẹ̀ sí ní gbé. Torí ọ̀rọ̀ flag, ọ̀rọ̀ ká parí Yorùbá Nation ìyẹn kan, ọ̀rọ̀ ètò tá a máa gbé kalẹ̀ tí ó máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ àpẹẹrẹ tó máa fi hàn wá pé ẹ wá o, ọ̀nà àbáyọ rèé o, ìgbésẹ̀ báyìí ni o, tí gbogbo àwọn èèyàn wa nílé tán lè bẹ̀rẹ̀ sí ní ṣe. Òun ni a ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ṣe ń sìn. Ẹ rí i pé mò ń ṣe àwọn àlàyé kan lórí ọ̀rọ̀ méjì kan, àṣẹ ìlú àti ìkópa nínú ìjọba. Ẹ jọ̀ọ́ ẹ má ṣì mí gbọ́ o, ìkópa tí mò ń sọ yìí, a fẹ́ ọ̀nà tó máa gbé wa dé ibi tí à ń lọ ni mo fẹ́ kí a mọ̀. Bó ṣe máa gbé wa dé ibi tí à ń lọ, bó ṣe máa gbé wa dé ilẹ̀ ìlérí ilẹ̀ Yorùbá Nation tá a fẹ́ yẹn làwa kọjú sí. Torí tá a bá ń sọ̀rọ̀ yìí, à ń wá gbogbo ọ̀nà tí a máa fi jẹ́ kí àwọn ọmọ káàrọ̀ jèrè ká ní ìfọkànbalẹ̀ pé àti agbára pé àwa náà o, a lè bi àwọn tí wọ́n máa darí ìlú tá à ń pè ní Nàìjíríà fọdún 4 yìí pé àwa náà máa bẹ̀rẹ̀ sí níbi wọ́n ní ìbéèrè ẹ̀tọ́ wa ni.
torí agbára tó ń lò ó wá látọ̀dọ̀ àwa ọmọ ìlú Nàìjíríà. Wọ́n dẹ̀ fún wa ní àṣẹ nínú ìwé òfin yẹn ká kópa nínú ìjọba wa. Ó wù wá ká kúrò. Ọ̀nà tá a máa fi kúrò náà ni pé ká bẹ̀rẹ̀ sí ní kópa nínú ìjọba, ká bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè lọ́wọ́ gbogbo àwọn tí a yàn sípò. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lórí irú nǹkan tá à ń rí lórí àwòrán yìí. Ọ̀rọ̀ pé ìjọba wọn ń ṣe oríṣiríṣi. Àwa máa béèrè béèrè lọ́wọ́ wọn. Ẹ sọ fún wa pé ká nígbàgbọ́ nínú yín. Ẹ sọ fún wa pé ẹ má ṣe báyìí fún wa. Nǹkan míì lẹ ń ṣe fún wa. Kò tẹ́ wa lọ́rùn. Ẹ láti tún ṣe. Bá ṣe ń ṣe yẹn, gbogbo wa máa sowọ́pọ̀ ká máa ṣe yẹn ládùúgbò sí àdúgbò, àdúgbò sí àdúgbò. Tá bá ti wá ń rí, ó dẹ̀ máa fi hàn sí wa, ó dẹ̀ máa jẹyọ sí wa níwájú pé táwọn bá ti ṣe ara tá ṣe fẹ́ máa lọ nìyẹn. A máa tẹ̀síwájú lórí bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ pé akọ̀ máa sọ́lẹ̀ kan, akọ̀ máa wájà, akọ̀ máa ṣe ìwọ́de. Gbogbo ètò láti ìbẹ̀rẹ̀ báyìí pé à ń gbégbèsè o ọ̀rọ̀ òmìnira yẹn. Gbogbo àwọn àgbègbè wa ó máa ní àwọn kọ̀ọ̀kan tó pé a máa bẹ̀rẹ̀ sí ní ṣe tó máa jẹ́ àpẹẹrẹ fún wa. Àmọ́ lọ́wọ́ tá wà yìí, a sì wà nínú ìlú burúkú, ìlú amúnisìn tá à ń pè ní Nàìjíríà, a sì wà nú ẹ̀. Torí náà tá bá sọ pé àkàkọ̀ pátì ká gbàgbé ẹ̀ kò kàn. Àwọn ló ń gbé òfin lé wa lórí, òfin wọn ló fi ń darí wa lọ́wọ́lọ́wọ́ tá wà yìí. Báwa ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń pariwo Yorùbá nation wa yìí, òfin ìlú tí wọ́n fi ń darí wa, òfin ìlú Nàìjíríà ni. A dẹ̀ láti mọ kíní yìí, láti mọ gbogbo ohun tí wọ́n ń ṣe. Ṣọ́rọ̀ mi yé yín? So tèmi kàn rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. A sì máa fi àwọn nǹkan kan hàn wá nínú gbogbo bó ṣe ń lọ yìí kó lè yé wa pé àsìkò yẹn ti tó sẹ́ẹ̀ pé ká máa lọ. Àsìkò yẹn ti tó tọ́, ó ti tó gan-an ni. So àwọn dànù mo fẹ́ fi nǹkan kan hàn yín, mo rí nǹkan kan bíbá náà ni. Gbogbo kíní tàbá kan sọ pé àkókàn wa kò kàn wá, à ń purọ́ tanra wa jẹ ni. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sìn, Yorùbá nation wa àti nílùú, a sì wà nínú Nàìjíríà. Ìyẹn ni mo fẹ́ kó jẹ wá. Jẹ́ kí n sáré play eré fún yín. Ẹ jẹ́ kí n pause ibẹ̀ yẹn kí n kọ́kọ́ wo kíní picture yẹn kẹ́ lè rí ń bọ̀. Ṣé wọ́n tẹ̀ ń fúnra wọn? Mo kàn fẹ́ kí a rí náà ni o. Ballot paper tí ẹ̀ ń rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń support wọn Nàìjíríà, ṣé ń tẹ́ fẹ́ máa dúró papọ̀ pẹ̀lú rẹ̀ àwọn tó ń rẹ̀ yín jẹ? Àwa tá wà ní Yorùbá nation à ń dúró de yín o. Ẹ darapọ̀ mọ́ wa o. Ẹ jẹ́ ká jọ gbé ìgbésẹ̀ ká gba òmìnira yìí. Ẹ jẹ́ ká jọ gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ kí n fi nǹkan tí àwọn bàbá Ìbà Gani Adams tí wọ́n sọ, mo fẹ́ kẹ́ gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n sáré mú ọ̀rọ̀ yẹn wá fún wa ká tó tẹ̀síwájú díẹ̀. Ń bọ̀ máa wá jáde fún yín sìn. Ẹ jẹ́ n wá jáde fún yín. Ẹ fún mi ní ìṣẹ́jú kan. So a mọ̀ pé nínú ọ̀rọ̀ òmìnira wa yìí, àwọn ọ̀rọ̀ kan wà tó òtítọ́ korò àdàdà láti sọ. Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ wọ́n sọ àwọn ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ dá ká gbé yẹ̀wò. Èmi á rò pé ó dá ká gbé yẹ̀wò ká dẹ̀ fetí sí, máa fẹ́ kẹ́ fetí sí ọ̀rọ̀ yẹn torí bí nǹkan ṣe wà mi ò rò pé ó rọrùn rárá ni. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n wá fídíò yìí fún yín, màá kàn play ẹ̀ so ẹ lè gbọ́. Mo rí mi báyìí sílẹ̀ kan. Hold on. Ẹ fún mi ìṣẹ́jú kan, ṣóhun nìyẹn. It's here. Okay. Ẹ má bínú, mo kàn wá fún yín náà ni o. Just give me àwọn jáde ń ṣe náà àìpẹ́ yẹn ṣáà fún mi ìṣẹ́jú kan. Okay, ń bọ̀.
màá wá jáde fún yín sìn. Ok, mo ti rí ṣé máa jáde sìn ẹ máa rí tó máa jáde sìn. Mo kàn fẹ́ kí ẹ gbọ́ fúnra yín ni kẹ máa rò pé so ẹ bá gbọ́ yẹn ẹ mọ̀ pé ọkàn wa ó wà lórí ọ̀rọ̀ jàǹgbara yìí àmọ́ àgbékalẹ̀ yẹn èmi rò pé ara ta máa láti mójútó ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ a ṣe máa ṣí ojú ta máa la ojú àwọn tí wọ́n ṣì nígbàgbọ́ nínú ìdìbò àmọ́ jẹ́ ká gbọ́ nǹkan tí lógun ọ̀fẹ́ sọ́mi bàjẹ́ ká gbọ́. èyí tó bá lọ gbọ́dọ̀ bá bọ̀ ọmọ ṣètò yẹn pé mo parí ẹ̀ ní àná ọjọ́ méjì ní ibiṣẹ́ torí mo mọ Yorùbá dáadáa tí àbá máa fi èpè ran àwọn ọ̀dàlẹ̀ lọ́wọ́ bàbá ṣọ́ọ̀bù nìjẹ́ o àìmọye opportunity ní Yorùbá ní fẹ́ẹ́ ní bọ́ ló pẹ́rú ṣùgbọ́n àwọn àgbàgbọ́ ilẹ̀ Yorùbá àti àwọn tó ti fẹ́ ló kọ́ dòdò fún àdìsòdò wọn àti àwọn tó ti fẹ́ ló kọ́ oyin àbòsí tó ọ̀bẹ kí Yorùbá bọ́ ló pẹ́rú wọ́n máa ń rí abo yẹn ọ̀jẹ́ káàkó yẹn kọjá Sunday pé nínú ọdún 11 o'clock ní àná Sunday wò ó dẹ̀ bá mi sọ̀rọ̀ àjọ sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a sọ kí n sọ details rẹ̀ ṣùgbọ́n a sọ̀rọ̀ fún around 10 minutes fún ìyẹn kọ́ tó dé pè mí padà ilẹ̀ fi nǹkan tí ò yí fi yé mo lè jẹ́ kó mọ̀ pé bí mo ṣe kì í ṣe wọ ẹni tó bá fẹ́ dalẹ̀ Yorùbá tó bá yẹ pé lóòótọ́ ìwọ náà ń jà fúnlẹ̀ Yorùbá kì í ṣe ìpè ẹ̀ o ìpè ẹni tó bá fẹ́ bàjẹ́ òun láṣẹ o mo lè sọ pé mo ti súre tó yẹ pé lóòótọ́ ló fẹ́ gba Yorùbá ló pẹ́lú ló fẹ́ jà fún ìṣúre yẹn jíjẹ́ tiẹ̀ o Yorùbá sọ pé ogun ní ṣe nínú orí gbogbo ẹ̀ ló wúlò ní ìjàgbára yìí ó níbi tó náà ti máa wúlò ó yẹ ti wúlò ó níbi tí àwọn ìyókù náà ti máa wúlò àwọn Yorùbá lè sọ pé àgbájọwọ́ ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí kò yọ ẹnì kankan sílẹ̀ rárá bí mo mú àwọn tó ń dalẹ̀ tó bá ronúkú àdá wọ́n jẹ́ lájọ ṣe nítorí Yorùbá àtijọ́ kọ́ ní Yorùbá ta ní ìsìn o ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá wọn olóòjìlẹ̀ kí àwọn bàbá wa o àwọn bàbá wa látijọ́ àti àwọn àgbà òṣèlú wa bí àwọn bàbá Awólọ́wọ̀ àti àwọn àgbà bí ti bàbá Ajásin àti bàbá Adésọ̀yà ní ìgbà yẹn tí fìrìfìrì bá ti ń wá báyìí wọ́n mítì tó serious àti máa ṣẹlẹ̀ wọ́n lè fi máa pìpé àwọn ọmọ Yorùbá tó jẹ́ akíkanjú wọ́n pìpé ẹ̀ wọ́n ọ̀dẹ̀ nínú òṣèlú yẹn mọ́ wọ́n ò pè báwọn àìbẹ́ bọ́ ló pẹ̀lú ṣùgbọ́n àkíyèsí mi tí mo rí ń sìn ní wípé ilẹ̀ Yorùbá ti yí àwọn ọkọ̀ tí ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ Yorùbá ti ń kú àbí àwọn ìran míì tó ti yàtọ̀ sí ìran ọmọládé Yorùbá tẹ́lẹ̀ faramọ́lẹ̀ wá kọ̀rọ̀ wọ̀ sí Yorùbá ò fi pride ẹ̀ ṣeré Yorùbá lè believe lórí history Yorùbá lè believe lórí orúkọ rere tó sàn ìwúrà àti fàdákà lọ ṣùgbọ́n nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti brilliant nílẹ̀ Yorùbá wọ́n ti sọ orúkọ nù owó náà wá ọ̀pọ̀lọpọ̀ lè wọ́n tó bá rí owó yẹn ló máa fi torúkọ ṣe kò mọ̀ wípé abínibí ó ṣe pàtàkì so ìdí yẹn ni wípé màá rọ àwọn àgbàgbà wa tó bá ní òótọ́ màá rọ àwọn ọba wa tó bá ní òótọ́ torí àṣẹ òkun síbi kan o màá dẹ̀ rọ àwọn òjíṣẹ́ Ọlọ́run gidi tó ní
àwọn pastors wa wọ́n fẹ́ràn Yorùbá tí ì ṣe pé wọ́n fẹ́ràn ìran mi ju ara wọn lọ. Wọ́n á lè gbé àwọn pásítọ̀ wa tó yẹ pé àwọn náà fẹ́ dàbí Oríwọládé, wọ́n fẹ́ dàbí Ọ̀ṣọ́fà, wọ́n fẹ́ dàbí bíi Joseph Babalọ́lá, pé wọ́n dìde wọ́n gbé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó bá fẹ́ ta Yorùbá rẹ̀ wọ́n gbére tó ọ̀bá lè ṣe public wọ́n ṣe lólé pẹ̀lú àwẹ̀. Màá wà àwọn wàlíì wa, àwọn àfáà, àwọn àbá wàlíì wọ́n ti lè sí ọ̀rọ̀ yìí. Wọ́n gégùn fún gbogbo ẹ tó bá fẹ́ ta Yorùbá lásìkò bá dé yìí. Torí atẹ́kọ̀ọ́ ń fẹ́ bọ̀ Yorùbá ò lè gbáradì. Kàkà kí Yorùbá gbáradì, wọ́n fẹ́ máa ti òṣèlú bọ̀ ọ́. Wọ́n fẹ́ máa frustrate ẹni tó bá gbáradì wọ́n fa orúkọ ẹ̀ jẹ́. So màá pe àwọn àbábọ̀ wa lórí ẹ̀sìn méjì jèjì tí mo pè yí ìkẹta níta bá bàbáyé tó jẹ́ ìta abátadélé ayé bá yẹ̀sìn méjì tó dé. Àwọn traditional worshippers èyí tó bá wà nílé díẹ̀ ohun àṣẹ wọn máa fi ṣépè wọ́n má dárúkọ o tó bá dárúkọ alẹ́ kó wà sentimental. Èpè yẹn ni pé gbogbo ẹni tó bá máa ta lẹ Yorùbá níbi tá a bá dé yìí kíkó òjijì kò wọlé tọ̀. Ẹ má dárúkọ o èpè ló mọ bí ẹni tó fẹ́ dalẹ̀. Yorùbá ní ogun ní ṣi nínú èpè ní ṣi níjà. Gbogbo ẹnikẹ́ni abáti obìnrin bí tó bá fẹ́ ta lẹ Yorùbá kọ́ máa bá a fi rí. Àwọn àgbẹ̀ àwọn orí adé tó jẹ́ ọ̀run lẹ̀kẹ̀ tó jẹ́ àwọn bàbá wa tó yẹ káwọn lóní òpó gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ àrólé Odùduwà. Lóòótọ́ Ọ̀ọ̀ni òrìṣà à ń pè ní àrólé Odùduwà ṣùgbọ́n gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá wọn là àrólé Odùduwà. Nítorí pé orí àpèrè kan jókòó sí yẹn Odùduwà ló kọ́ jókòó síbẹ̀. Màá bẹ̀ wọ́n kọ́ ìdè gbogbo ọmọ tó jẹ́ ohun àṣẹ kan nínú ìlú wọn àti tó wà ní àfin wọn kọ́ wá fi ẹni tó bá fẹ́ gbàgbọ́dé kọ́ fi ré kọ́ wá súre gbogbo lóòótọ́ tó máa dìde ìgbé tí Ọlọ́run kó kún ọ lẹ́kọ̀ọ́ nípa kí àwọn alálẹ̀ kó kún ọ nípa lórí ọ̀tọ̀ tó wà lẹ́yìn. Torí àwọn kan tí mo rí àtàwọn information tí mo bá ó wà báyìí mo tẹ òbí gbogbo láyà tó mò ń rí pé nǹkan mọ́ o. Mo dẹ̀ ní information tí mo ní àwọn Fúlàní ìdíkò nǹkan ti yí wa ká. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀bùn wa. Mo dẹ̀ rí a level of conspiracy from the federal government. Kí ọmọ Yorùbá kó dìde o. Kó dìde o. Mi ò sọ pé ó dìde o. Ṣùgbọ́n mo rí akẹ́kọ̀ọ́ ogun tó ń fẹ́. Mo dẹ̀ ní àbá. Wọ́n dẹ̀ fún mi mẹ́sẹ̀jì pé kó súnmọ́ bọ̀. Àfi ọmọ alẹ́ Yorùbá tí ò bá ní ẹ̀jẹ̀ Yorùbá lára mi ò ní bíbí ẹ̀. Ìkan tó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú atọ́jú ọ̀jẹ̀ ní gbogbo wọn ní visa Amẹ́ríkà lọ́wọ́. Gbogbo wọn lọ jẹ́ citizen in other country. Most of them wọ́n ní private jet ọ̀fẹ́ sá lọ. Tí ẹ bá wo Sierra Leone, tí ẹ bá wo Liberia, ó kó ká àwọn political class wọn wọlé. Púpọ̀ wọn sá wá sí West African coast, púpọ̀ wọn sá lọ sí Amẹ́ríkà nígbà tó fi yẹn dé. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ àwọn tí ò bá wọn ṣe national day àwọn lọ́ fi ẹ̀jẹ̀ wọn dí ogun yẹn. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ dìde, gbogbo ẹ̀yin alálẹ̀ ẹ dìde, gbogbo ẹ̀yin wúmọ̀lẹ̀ ilẹ̀ Yorùbá ẹ dìde, gbogbo ẹ̀yin òkú ọ̀run ilẹ̀ Yorùbá ẹ dìde, gbogbo ẹ̀yin nǹkan tó so ilẹ̀ Yorùbá ló yẹ dìde ẹ gbè wá níjà o. Torí ibi tọ́rọ̀ yìí bọ̀ bí ẹ bá fà lọ bẹ́ẹ̀ fà bọ̀ kí làárẹ̀ ń ṣe. Wọ́n mo pè yín o, mo pè yín níjà o, mo lè pe ọba aládé mo pè yín níjà báyìí o. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹ́pẹ́ bàbá ọwọ́ kiri. Mo pè yín o, ẹ̀yin gómìnà wa èyí tó bá rọ̀ la pé ó pẹ́ jù ọdún mẹ́jọ ni ẹ dìde yìí. Èyí tó bá rẹ̀ wọ̀ pé ẹ dìde lẹ̀ lẹ́yìn ẹ̀ bá dìde. Ẹ̀yin sẹ́nẹ́tọ̀ wa bó bá bọ́ yàtọ̀ pé máa kó paramẹ́ǹtì tí Ọlọ́run bá tẹ́ àgbo bá dún ẹ̀ dìde. Ẹ̀yin tẹ́ bá rẹ̀ wọ̀ pé ẹ dìde lẹ̀ lẹ́yìn ẹ̀ bá dìde. Ẹ̀yin tó jẹ́ rẹ́ẹ̀sì náà ẹ dìde. Ẹ̀yin tó máa ń pẹ́ kò tẹ́ pé ẹ̀kọ́ ẹ̀ kíá ẹ̀ bá dìde. Ẹ lọ wo ogun tí dídó níjà.
22,000 ní Gideon kó sílẹ̀. Mo kàn fẹ́ fìyẹn ṣe àpẹẹrẹ kẹ́ bá mọ̀ pé a ní lọ́kàn o pé Yorùbá nation ni tiwa ni o kì í dẹ̀ ń ṣe pé bóyá tá bá mú àwọn ètò báyìí wá a kàn lè pa tí ó ń ṣẹlẹ̀ nínú ìlú wa a lè pa á tì ká kàn sọ pé irọ́ o kò kàn wá o torí gbogbo ohun tí wọ́n bá pín tán bá là tán bá kún tán gbélé wa lórí àwa náà la máa forí fákínì ǹjẹ́ kò dáa ká kúkú ya kọjú sí káyà tètè ya mọ gbogbo ìgbésẹ̀ tó ń gbé káwa náà lè wá ọ̀nà ká bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà tá máa fi rí i pé gbogbo ilé tó bá dẹ̀ ń ṣe yìí o kò wáyé jẹ́ kó wáyé ṣọ́rọ̀ mi yẹn ní tí èmi rò pé ó yẹ ká ṣe nìyẹn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ká bẹ̀rẹ̀ sí ní tọ́ra wa sọ́nà pé kíní yìí kò bọ́ sí o kò yẹ báyìí o kí ni ọ̀nà àbáyọ gangan ẹ jẹ́ ká gbélé yẹ̀ wò àbáta nírè o lórí constitution yẹn èmi máa gbé sórí ìbàdàn mo fẹ́ kẹ́rì máa padà sórí kíní mo fẹ́ kẹ́rì fúnra yín àwọn kankan wà ń bẹ̀ tí mo fẹ́ kí a múlò ẹ má gbàgbé o lórí ọ̀rọ̀ òmìnira la ṣe ń sọ yìí o lórí ọ̀rọ̀ tá a ṣe ń sọ yìí ó já sí orí ọ̀rọ̀ òmìnira wa ọ̀rọ̀ tá à ń sọ yìí ó já sí orí ọ̀rọ̀ òmìnira wa lọ́wọ́ tá a ṣe wà yìí a lè kúrò nínú ìlú amúnisìn Nàìjíríà láì jẹ́ pé a gbé àwọn ìgbésẹ̀ kan ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ síbi tó yẹ kí tọ́rọ̀ wà tí ẹ rí i pé a kàn jí láàárọ̀ àti gbòmìnira a lọ àti gbàṣẹ àti sọ adẹ̀ ti gbéra àti lọ kò lè wáyé à ń tanra wa níṣẹ́ tọ́rọ̀ mi yé yín à ń tan ara wa ní ẹ jẹ́ kí n wo àwọn kan tí mo fẹ́ tó bá ṣe é ṣe kán tẹ̀lé bá wọ́n lè dàpọ̀ mọ́ mi tí ẹ ṣe realize ẹ má bínú I was trying to get something done but I'll just do this quickly so akímọ́ àwọn kan nínú ẹ̀rẹ́gbẹ́ mi wọ́n lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ yìí because ọ̀rọ̀ yìí ṣe pàtàkì ó dẹ̀ dá ká mẹ́nu bà ẹ má ṣì mí gbọ́ o ẹ má ṣì mí gbọ́ ẹ jọ̀ọ́ o èmi faramọ́ Yorùbá nation tọkàntara tẹ̀mí gbogbo ẹ̀ pátápátá àmọ́ tí mo fẹ́ kó yé wa mo tún máa tẹnu mọ́ sílẹ̀ kan sí òun ni pé a lè gba Yorùbá nation wa a lè bọ́ sí Yorùbá nation wa láì jẹ́ pé a ṣe ètò ẹ̀ kí ni gangan ètò ọ̀nà àbáyọ pé a kàn jáde bí ẹ mọ̀ sọ pé a sọ pé kinní kan èèyàn kan àti gbà o àti ṣe kinní kan o àti lọ ṣe báyìí o àti lọ ṣe ìwọ́de nìkan ò lè fún wa ní Yorùbá nation kò lè fún wa ní Yorùbá nation àwọn àbá tí à ń sọ sìn ni pé ká wá wo ohun tá a lè lò nínú ìwé òfin tó máa ṣí ilẹ̀kùn òmìnira yẹn fún wa ibi tí àwọn ń lọ gangan nìyẹn tell me yẹn so ìyẹn ni mo fẹ́ mẹ́nubà a máa wọlé jáde sínú bó ṣe ń lọ lórí ìdìbò wọn yẹn kò kàn wá lóòótọ́ torí Yorùbá nation la fẹ́ àmọ́ ó tún kàn wá ṣé ń gbọ́ mi lọ́nà kan tá bá kọ́kọ́ wò kò kàn wá àwa fẹ́ gba Yorùbá nation àmọ́ gbogbo tó ṣẹlẹ̀ níparí ọdún tó kọjá tó di ọ̀rọ̀ referendum reclamation gbogbo kìíní tá a ṣe yìí ẹ rí i pé gbogbo yẹn ìparí gbogbo ọ̀rọ̀ yẹn ibi tó jáde yọ sí ni pé a ṣì wà nínú ìlú tá à ń pè ní Nàìjíríà ṣọ́rọ̀ mi yẹn yín àbí kìí ṣe bẹ́ẹ̀ a ṣì wà nínú ìlú yẹn ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ a ṣì wà nínú ìlú tá à ń pè ní Nàìjíríà torí náà ó máa da ká wá yẹ ìwé òfin tí wọ́n fi kó wa sínú Nàìjíríà ibẹ̀ yẹn la máa ti gbé bẹ̀rẹ̀ iṣẹ́ o ibẹ̀ yẹn gangan la máa ti gbé bẹ̀rẹ̀ iṣẹ́ ìwé òfin yẹn òun gan la máa fi lò wọ́n máa ń pòwe kan ẹ̀yin bàbá wa ẹ máa ń sọ ẹ ní ọmọ náà là ń rán sí náà o a lè filẹ̀ ká má kọjú sí ká wá ní àdèmá gbòmìnira ṣé bó à ń rí àpẹẹrẹ àti ṣe declaration àti ṣe referendum tí
kò tán mọ́ nǹkan tó wà nílẹ̀ àti ṣe declaration referendum àti ṣe gbogbo yẹn síbẹ̀síbẹ̀ a ṣì wà nínú ìlú tá à ń pè ní Nàìjíríà. Ǹjẹ́ kò yẹ ká wá gbé nǹkan míì yẹ̀wò bí a ṣe máa gbòmìnira yìí? Ìdí ẹ̀ tí èmi ṣe rò pé ó dáa kí a wá kọjú sí nǹkan tí wọ́n ń ṣe nínú ìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí àti ìwé òfin tó ń gbélé wa lórí. Nínú ìwé òfin rọ̀ yìí afẹ́ akọ òun ló ń darí ilẹ̀ Káàró Oòjíire lọ́wọ́lọ́wọ́ tàwa yìí. Àṣẹ tó ń dẹ̀ wá nú ẹ̀ òun náà fi ń darí wa. Wọ́n fún wọn ní àṣẹ, wọ́n fún ara wọn ní àṣẹ. Èmi rò pé ó máa dá ká iye àṣẹ yẹn wò. Mo dẹ̀ fẹ́ rọ gbogbo ọmọ Káàró Oòjíire lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá bá máa bọ́ nínú oko ẹrú yìí, aláti mọ ohun tó gbé wa sínú ìdè. Aláti mọ ohun tó gbé wa sí inú ìdè. Ṣọ́rọ̀ mi yé yín? Ká máa yẹ̀ wò, tá a bá yẹ̀ wò, tá a bá kàn sọ pé a fẹ́ máa lọ, a nímọ̀ díẹ̀ tí a ṣe lè kúrò. Àmọ́ tá a bá lọ gbé yẹ̀ wò, tá a tú palẹ̀, tá a wádìí ń pa ẹ̀ dáadáa, àwa yé wa. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé a fọwọ́ sí ìwé irọ́ tán gbélé wa lórí o. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ nǹkan tí wọ́n ṣe kẹ́ lè mọ̀. Ibi báyìí níbẹ̀rẹ̀ ìwé yẹn wọ́n sọ ọ̀rọ̀ kan, mo lè fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Ẹ jẹ́ ẹ má ṣì mí gbọ́ o, ní tí mò ń sọ yìí ó tọ́ mọ́ bá ṣe máa kúrò nínú ìlú amúnisìn tá à ń pè ní Nàìjíríà. Tá a bá tú palẹ̀ ká mọ gbogbo tí wọ́n tò sílẹ̀ láti fi kó wa sínú ẹ̀, báwo la ṣe fẹ́ bọ́? Tá a bá lọ wádìí gbogbo ọ̀nà tí wọ́n fi dè wá mọ́lẹ̀ pẹ̀lú ìwé àṣẹ pẹ̀lú àṣẹ tó wà nínú ìwé yẹn, báwo gangan la ṣe fẹ́ bọ́? Báwo gangan la ṣe fẹ́ gba Yorùbá, ilẹ̀ Yorùbá? Ibi tèmi rò pé ká ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àbádẹ̀ ni o, kì í ṣe pé èèyàn kan kì í jáwádìí, àbá ni o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A máa yẹ àwọn ọ̀rọ̀ tó ń sọ mẹ́, a máa yẹ̀ wò, a dẹ̀ máa wá jáde lójoojúmọ́. Àmọ́ mo kàn fẹ́ lè ṣe àpẹẹrẹ ni mo fẹ́ kẹrí kìíní kan nínú ìwé òfin àkọ́kọ́ ọ̀rọ̀ tó wọ́n kọ́kọ́ kọ ìwé rọ ní gbogbo kìíní. Wọ́n ní àwa aráàlú Nàìjíríà, àwa aráàlú Nàìjíríà àsowọ́mọ́, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀ yẹn, àsowọ́mọ́ pé kí a sowọ́pọ̀ kí a di ìkan. Nínú ìwé òfin yẹn nìyẹn o. Kò sẹ́ni tó ṣe. Tẹ́ bá ní kàn lọ wádìí fún wa àwọn wo ló ṣe kínní, àwọn wo ló sowọ́pọ̀, àwọn wo gan ló sowọ́pọ̀. Wọn ò lè sọ fún yín torí àsowọ́pọ̀ rárá. Àmọ́ ìwé yẹn náà gbé lé wa lórí, àwọn oníkakí gbé lé wa lórí. Ibẹ̀ yẹn gangan la máa ti gbé bẹ̀rẹ̀ o. Ìwé tán fi gbé kínní lé wa lórí, ibẹ̀ gangan la máa ti gbé bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé tí ẹ rántí ìgbà tá a ṣe referendum táwọn náà tí gbogbo wa tọwọ́ bọ̀wé fún 5 million. Ńbo ló já sí? Ńbo ló já sí gangan? Eléyìí kì í ṣọ̀rọ̀ jà, kì í ṣe èébú, gbogbo alájọ ṣiṣẹ́ yìí a dẹ̀ gbéṣẹ́ débi kan. Ńbo ló já sí gangan? Tí gbogbo wa tán ní a ní 5 million, ńbo ló já sí gangan? Ṣáàtì gbòmìnira lọ́wọ́ tá a báyìí, ṣé òmìnira ti tẹ̀ wá lọ́wọ́? Tí ò bá tí ì tẹ̀ wá lọ́wọ́, èmi rò pé ó jẹ́ ara tí a máa wá láti wò pé ókè o, torí pé kò tẹ̀ wá lọ́wọ́ o. Wọ́n ní ọbẹ̀ ti di àtúnṣe, èèyàn ti di àtúngún, tó bí òwe bí ẹ̀yìn ẹ̀gbà ṣe máa ń pa òwe. Bá ti máa ṣe ọ̀nà yẹn ni pé púpọ̀ nù wa a mọ ìwé òfin yìí. Àwọn nǹkan kan wà nínú àwọn ìwé òfin yìí tí a lè lò. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni pé kí gbogbo wa ká kọ́kọ́ mọ ìwé òfin yìí. Tá bá dẹ̀ mọ̀, a fi kọ́ ẹ̀kọ́, ó dẹ̀ máa fi hàn wá gbogbo ibi tó yẹ pé wọ́n fi ń rẹ́ wa jẹ. A lè máa sọ ọ́ láàrin ara wa. Tá bá tí wọ́n á lọ báyọ̀ sọ̀rọ̀ nípa pé a fẹ́ gba òmìnira, a lè sọ ìdí ẹ̀ tí a ṣe fẹ́ lọ. A tún wá mú àpẹẹrẹ ìdí tí a ṣe fẹ́ lọ, a mú jáde nínú ìwé òfin yìí. Sọ̀rọ̀ mi yé yín? Bá ṣe máa ṣe, a máa láti ṣe létòlétò ni. Ọ̀rọ̀ pé àkànjáde àṣewọ́de àti gbòmìnira wọ́n ní tú wa sílẹ̀ bẹ́ẹ̀ yẹn kó báyẹn kọ́ la máa gbòmìnira. Ó dáa ká ṣe ìwọ́de yìí, ó dáa. Àmọ́ àwọn ètò tá a máa ṣe tó máa gbé wa débẹ̀ gangan,
a máa láti túra wa kúrò nínú ìwé yìí, ìwé òfin tó gbé, a máa láti túra wa kúrò lápapọ̀. Púpọ̀ nínú wa a mọ bíbélì, àwọn kan wọ́n lè ka bíbélì ẹsẹ̀ kìíní ẹsẹ̀ kẹta sáàmù wọ́n á kà lórí látòrí, wọ́n á mọ gbogbo ẹ̀ pátápátá. àwọn kan náà wọ́n á mọ kùrà, wọ́n á mọ gbogbo ẹ̀ látòrí. àmọ́ tẹ́ bá bí wọ́n ní ìwé òfin yìí, wọ́n ò mọ nǹkan kan pa ẹ̀, wọ́n ò mọ nǹkan kan pa ẹ̀ rárá. kódà àwọn àlùfáà, àwọn gbogbo àwọn tó ń sọ pé ká nígbàgbọ́, wọ́n ò mọ nǹkan kan pa ìwé òfin yìí. èmi sọ fún yín, mò ń fi gbogbo ẹnu sọ tí mò ń sọ yìí. bẹ́ẹ̀ àwọn ọlọ́dẹ̀ sọ fún wa pé ẹ jẹ́ ká máa lọ, irọ́ ó ṣe é ṣe kíní kan, but àmọ́ wọn ò mọ ohun tó wà nínú ìwé òfin yìí. àwọn kan ní wọ́n máa ní kán nígbàgbọ́ ní wọ́n Nàìjíríà, àwọn náà lè máa bá darí ẹ̀sìn pé kẹ́ ṣe àgbàdúrà fún náà, kẹ́ máa gbàdúrà fún Nàìjíríà. wọn ò mọ tó wà ń bẹ, tán máa mọ̀ dáadáa, àwọn fúnra wọn ò ní gbà pé kẹ́ máa gbàdúrà fún ìlú amúnisìn. ó yẹ kí a máa bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn wa ní gbogbo agbègbè wa ìwé òfin yìí, torí ibẹ̀ gangan láàrin òfin tó gbélé wa lórí yẹn gangan, ibẹ̀ gangan àárín ibẹ̀ yẹn la máa ti wá rí ní ta máa lò, ta máa fi bọ́ nínú oko ẹrú ta wà. ìdí ta ṣe ń mójútó gbogbo tó wà níbẹ̀ náà nìyẹn. a lè fi egbòlẹ̀ ká máa tọ́ làpálàpà bí wọ́n ṣe ń pè é, ṣé àmọ́ òwe yẹn sọ̀rọ̀ mi yẹn yín. so ẹ jẹ́ ká tẹ̀síwájú. so nǹkan tí wọ́n ti sọ ń sìn, wọ́n ti sọ pé gbogbo wa la fọwọ́ sí Republic Nigeria, having family and solemnly resolved to live in unity and harmony as one indissoluble for sovereign nation under God, dedicated to the promotion of inter-African solidarity, world peace, international cooperation and understanding, and to provide constitution for the purpose of promoting good government and welfare of all persons in the people on the country, on the principle of freedom, equality, justice, and for the purpose of consolidating the unity of our people. Do hereby make and enact and give ourselves the following constitution. Ìtumọ̀ yẹn ni pé gbogbo wa lápapọ̀ kakọ̀ ṣe ń ṣókí àti ṣetán láti sowọ́pọ̀ ká máa ṣe pẹ̀lú ìfẹ́ pẹ̀lú òfin ìlú pé òfin tá gbé kalẹ̀ yìí o òun ni ó jẹ́ òfin gbogbo ìlú, gbogbo wa dẹ̀ fọwọ́ sí. gbogbo wa mọ̀ pé àfọwọ́ sí ìrẹ́jẹ ni, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ìwé òfin yẹn ló ń lò fi darí wa. tell mi yẹn, ìwé òfin yẹn ló ń lò fi darí wa. a dẹ̀ láti kọjú sí ní tó máa ń lò fi darí wa. kì í ṣe bíbélì ló ń lò fi darí wa o, kì í ṣe Quran ló fi ń darí wa, ìwé òfin yẹn ni. àmọ́ púpọ̀ nínú wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, púpọ̀ nínú wa a mọ̀ nípa bíbélì, a mọ̀ nípa Quran, àmọ́ mélòó nínú wa ló lè mọ̀ nípa ìwé òfin yìí? mélòó nínú wa ló mọ̀ pages tí ó wà nínú ìwé òfin yìí? àwọn mélòó nínú wa lè sọ pé mo mọ̀ pages tó wà nínú ìwé òfin yìí o, mélòó? àmọ́ tẹ́ bá béèrè pé nípa Bible, wọ́n á sọ gbogbo iye pages tó wà nínú Bible, wọ́n á sọ gbogbo pages tó wà nínú Quran, wọ́n á sọ fún yín. tẹ́lọ̀ mi yẹn yín, ó dẹ̀ ṣe pàtàkì ká bẹ̀rẹ̀ sí ní gbé kínní yẹ̀ wò. ọ̀nà àbáyọ yìí kì í ṣe ọ̀rọ̀ pé a máa sáré gba òmìnira, a máa láti ṣe létòlétò ni. ní tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. màá rọ gbogbo wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ kínní, a máa bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ètò kan, wọn kàn máa àpẹẹrẹ sí bóyá lójoojúmọ́ a máa ṣe, èmi àti ọmọọba àtàwọn tó kù náà má lè wọlé, a máa ṣe àwọn kankan bójẹ́ ìmẹ̀kan bójẹ́ méjì bójẹ́ mẹ́ta lọ́sẹ̀, a máa jáde, a máa ṣe ìtumọ̀ àwọn kínní fún yín. àpẹẹrẹ ń sìn wọ́n ní ìwé òfin ó jẹ́ ohun tó ṣe pàtàkì jùlọ, ó dẹ̀ jẹ́ ohun tó so gbogbo wa papọ̀ pẹ̀lú agbára àwa èèyàn ní gbogbo ìlú. ìyẹn ní section 1 ìwé òfin yẹn, section 1 ìwé òfin yẹn. so section 2 the Federal Republic, wọ́n ní ìlú amósìn Nàìjíríà yẹn, wọ́n ní wọn ò ní darí ẹ̀, àwọn èèyàn wọn ò dẹ̀ ní jẹ́ kí àwọn ẹgbẹ́ kan kí wọ́n mú ìjọba, kí wọ́n máa darí gbogbo wa
gẹ́gẹ́ bí ìjọba wọn ní jẹ́ kí ẹgbẹ́ kan gba gbogbo àṣẹ lọ́wọ́ àwa ọmọ ìlú láì ṣe pé wọ́n ṣe gẹ́gẹ́ bí ìwé òfin tí ẹ̀ ń wò yìí. ṣẹ́ni ó ṣe pàtàkì àwọn nǹkan tí mo sọ yẹn máa mú sọ́wọ́ òsì o n tà ń sọ yìí mo fẹ́ kí gbogbo wa ká mọ kínní torí à á lè mọ gbogbo ọ̀nà tí wọ́n fi kó wa sínú ìdè. ohun wa ká lọ ohun wa ká ti lọ ká ti di kí Yorùbá nation kó ti wáyé ohun wa àmọ́ tá a bá kọbi ara sí tí wọ́n fi kó wa sínú ìdè gbogbo ìwé yìí ni gbogbo àgbáyé mọ̀ ẹ jẹ́ kí wá ìwé yìí gbogbo àgbáyé mọ̀ wọ́n máa ń sọ àwọn tó wà ní òkè òkun wọ́n á sọ wọ́n á ní ẹni constitution náà wọ́n á tẹ̀ sọ fún yín kódà àwọn ọgọ́ mọ̀ ju àwa púpọ̀ nù wa lọ àmọ́ wọn mọ̀ pé àlùmọ̀kọ́rọ́ òjò ni wọ́n fi gbé kínní ilé wa lórí ìdí tá a ṣe láti mọ̀ nìyẹn o so mo kàn sọ one or two mbẹ yẹn sí màá tún tẹ̀síwájú ibi tí mo fẹ́ lọ gangan tó máa jẹ́ àpẹẹrẹ tí màá fẹ́ kí gbogbo wa mọ̀ màá kàn fi yẹn ṣe díẹ̀ màá tún wá padà wá sórí àti wọn máa sọ̀rọ̀ lórí ẹ̀ òun ni mo fẹ́ kẹ́ lọ sí 14:2 mẹ́rìnlá 14:2:1 ẹ jẹ́ ká sáré débẹ̀ yẹn mo kàn máa kà màá kàn ṣe ìtumọ̀ ẹ̀ ráńpẹ́ díẹ̀díẹ̀ ni ẹ má bínú 14:2:1 àti fẹ́ẹ̀ débẹ̀ o lẹ́ẹ̀kan sí ẹjọ́ kí n tó ka kíní ọ̀hún mo fẹ́ kẹ́ ẹ rántí pé púpọ̀ nú àwọn èèyàn wa a mọ ọ̀rọ̀ tó wà nú bíbélì kódà àwọn kan wọ́n mọ̀ láti páálí dé páálí wọ́n dẹ̀ wọ́n mọ̀ sórí bẹ́ẹ̀ náà ni àwọn Quran wọ́n mọ̀ sórí àmọ́ ìwé òfin òun náà fi ń darí wa títí di bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe bíbélì ló fi ń darí wa o kì í ṣe Quran ló fi ń darí wa o ìwé yìí ni ǹjẹ́ kò tọ́ kí àwa gan ká wá wádìí tó kọ sínú ìwé yẹn gangan tó fi ń darí tó fi fún wọn ní agbára torí tá a bá ti mọ bó ṣe ṣe à lè mọ ọ̀nà àbáyọ tí ọ̀rọ̀ mi yé yín ní tí mo fẹ́ fàyọ náà ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká tẹ̀síwájú ṣé rí bíbà yìí wọ́n kọ́ ń bẹ̀ nísìnyí pé àṣẹ ìlú ó jẹ́ ti ẹ̀tọ́ gbogbo àwa ọmọ ìlú Nàìjíríà láti ọwọ́ àwa ọmọ ìlú ta ní àṣẹ yẹn ni àwọn ìjọba wọ́n fi ń lo agbára wa wọ́n ń yá agbára wa lò láti ṣe darí ìjọba wa wọ́n ń yá agbára wa lò ẹ jẹ́ ká rántí wọ́n ń yá agbára wa lò tẹ́lọ̀ mi yé yín mò ń ṣètumọ̀ òwú kíní yẹn fún yín kẹ́lẹ̀ mọ̀ section 14:3 mo kàn fẹ́ sáré lọ síbi àní a ṣe máa ka kíní yẹn ní kankan àmọ́ mo fẹ́ ká kọ́kọ́ mọ ìdí ẹ̀ tá ṣe láti mọ gbogbo kíní so gbogbo tó ṣẹlẹ̀ yìí wọ́n ń yá agbára gbogbo àwọn ọmọ ìlú lápapọ̀ lò láti fi darí wa nínú ìjọba. màá wá lọ sí 14:2c wọ́n wá ní the participation of the people in the government shall be ensured in accordance with the provisions of this constitution. ibẹ̀ yẹn ìtumọ̀ participation ni pé ìkópa nínú ìjọba ó jẹ́ iṣẹ́ pàtàkì tí àwọn èèyàn wa tí wọ́n máa láti ṣe tí òfin fún wọn ní agbára láti ṣe nínú ọ̀rọ̀ iṣẹ́ ìjọba. mo fẹ́ ká di ọ̀rọ̀ méjèèjì yẹn mú ẹni àṣẹ ìkejì ìkópa tẹ̀rí tá a bá kópa nínú ohun tó ń ṣẹlẹ̀ a ní lè darí ọ̀nà tó máa fi gbé wa délẹ̀ òmìnira. a kàn ń dúró ta à ń sọ̀rọ̀ à ń dúró àfẹ́ gbòmìnira àwọn tí adẹ̀fẹ́ gbòmìnira lọ́wọ́ ẹ̀ wọ́n mọ ibi tí àwọn fi agbára sí tá a bá lọ kó wọn bẹ̀ ká gba agbára yẹn láti ibẹ̀ yẹn a lè kúrò nú òmìnira. ẹ jẹ́ má bínú mo kàn ń sọ ni o àbá ní gbogbo kíní yìí o àbá ní mo dẹ̀ ń fi hàn wá pé ká gbé yẹ̀ wò ibi tá à ń lọ ni pé a fẹ́ gba Yorùbá nation ẹ jẹ́ kí n fi hàn yín kẹ́ lè mọ̀ pé ohun tí mò ń sọ yìí mi ò sọ léré mi ò fi ṣeré a ti ní constitution ńlẹ̀ fún Yorùbá nation mi mọ̀ àwọn kan wọ́n lè ti rí mo kàn fẹ́ fi hàn yín ní kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé bóyá à ń ṣe eré ó wà Yorùbá nation constitution wà proposed a ní ìwé òfin fún ẹ̀wò ohun lẹ́ ń wò yìí àwọn ẹgbẹ́ ọmọlúwàbí wọ́n wà Yorùbá Strategic Alliance àwọn bàbá wa akọgun wọ́n bá àwọn aṣòfin àwọn amòfin
lọ́ọ̀yà tí wọ́n bá púpọ̀ ní wọn sọ̀rọ̀ wọ́n dẹ̀ jọ kọ àwọn púpọ̀ ní wọn wá kọ àwọn òwe òun lè rí proposed constitution of Yorùbá nation. So mo fẹ́ kẹ́ mọ̀ pé a ti ní àwọn ọ̀nà kì í ṣe pé ó di dandan pé nǹkan tá a máa lò rí o but ó fún wa ní àpẹẹrẹ àwọn nǹkan tá a lè lò tá a lè gbé kalẹ̀ láti fi ṣe Yorùbá nation wa. Kò sí àṣẹ lórí ẹ̀ torí àti ìfọwọ́sí torí gbogbo wa ò tí ì sọ pé òkè ìwé yìí la fẹ́ ṣe o àtúntò báyìí la fẹ́ ṣe sórí ẹ̀ ṣọ́rọ̀ mi yẹn yín so kò tí ì ní agbára àmọ́ mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé a ní lọ́wọ́ ntí mo kàn fẹ́ kí ó yé wa ni pé bá ṣe máa gba òmìnira aláti bẹ̀rẹ̀ sí ní lo àwọn agbára tó wà nínú ìwé yẹn fi bẹ̀rẹ̀ sí ní ṣe ètò láti sọ àwọn èèyàn wa jí kí gbogbo àwọn èèyàn kan lè mọ gbogbo ìgbésẹ̀ tá a máa gbé torí tí a bá sọ àwọn èèyàn wa jí wọn ò lè dìde kán sowọ́pọ̀ pẹ̀lú wa láti ja ìjàngbara láti gba òmìnira tán fẹ́ gbà tá nílò láti gbà. Ó dẹ̀ ṣe pàtàkì ká lo ìwé òfin òun ló ṣe ìwé tó ṣe pàtàkì jùlọ kì í ṣe bíbélì o kì í ṣe Kùránì. Ìwé yìí gbogbo wa láti mọ̀ àwọn ọmọ wa pátápátá wọn láti mọ̀ ká mọ̀ tó wà nù ẹ̀ ká lè mọ̀ tí wọ́n fi ń fìyà jẹ wá torí tá a bá ti mọ̀ ìjọ yẹn báyìí gbogbo wa à lè mọ̀ ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi bọ́ ó tiẹ̀ máa hàn sí ó máa hàn kedere sí gbogbo wa báyìí ni tí wọ́n mi yẹ yín ó máa hàn kedere báyìí sí gbogbo wa. Mo kàn máa fi ọ̀rọ̀ méjì yẹn mo kàn máa dádúró mẹ́yẹn. Ìkíní àṣẹ ìlú ànilọ́wọ́ wọ́n kọ sínú ìwé agbára tí ìjọba ń lò wọ́n ń yá agbára gbogbo ìlú lápapọ̀ lò láti fi darí wa. Àwa dẹ̀ ní ẹ̀tọ́ nínú ìwé yẹn ìkópa nínú ìjọba ẹ̀tọ́ yẹn ni pé ká báyìí sí ní bí gbogbo àwọn tó wà ládùúgbò wa a mọ̀ pé agbára àwa la fún yín ní agbára àwa la ń pèsè owó fún yín àwa la ń kọ́ ilé tẹ̀ ń lò fún yín àṣẹ ọwọ́ ti gbogbo wa ló wà ní gbogbo láti abúlé sábúlé ìgbèríko sí ìgbèríko agbègbè sí agbègbè àwa máa bí wọ́n pé iná tẹ̀sán ládùúgbò wa ẹ̀tọ́ wa ní ká bí yín nínú ìwé òfin o iṣẹ́ wa ni pé káwa bí yín pé kẹ́ ṣe ká máa bí yín ní ìbéèrè lórí iṣẹ́ tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá tí ì ṣe ẹ̀dá láti ṣe so ọ̀nà yẹn á bẹ̀ sí ní fún àwọn èèyàn wa ní ọgbọ́n àti òye láti rí i pé bá ṣe máa gba òmìnira yìí o aláti kópa nínú ìjọba tàbá tí wàá ń kópa àwa lè sọ̀rọ̀ títí máa gbé wa débi tí gbogbo alápapọ̀ àwa sọ̀rọ̀ nípa referendum ibẹ̀ yẹn ló máa ti wá jẹ́ kí referendum wáyé torí a máa lo òfin tí wọ́n fi gba tí a fẹ́ a lè pa òfin tí wọ́n tì a máa láti wà ń bẹ̀ ká wà nú kíní yẹn ká lo òfin tí wọ́n ká wá fi gba tí àwa fẹ́ ẹ jẹ́ kọ́nà yẹn wà o ẹ jọ̀ọ́ mo kàn ní kí n sọ ní ṣókí ni máa padà wá ná mo kàn fẹ́ dúró mo kàn ní kí n kàn mẹ́nu bà díẹ̀ lórí tí à ń sọ yìí ẹ jẹ́ kí n tún padà sí orí live broadcast káwọn tó ń lọ ń bọ̀ nǹkan fẹ́ yẹ̀ wò ni so ìyẹn jẹ́ bẹ́ẹ̀ so a tún máa padà wá sórí ẹ̀ o lẹ́ẹ̀kan sí kẹ́tí wo àwọn tí wọ́n wá dẹ̀ ń darapọ̀ mọ́ wa mo fẹ́ kẹ́ ẹ rí kíní fídíò yìí kẹ́ lè mọ̀ pé ara ń tí a ṣe fẹ́ lọ gan-an nìyẹn ìrẹ́jẹ ni àwọn ọlọ́pàá tó ń pè ní ọlọ́pàá ṣe náà ń gbé àwọn náà tó lọ ń dìbò àlùmọ̀kọ́rọ́ lẹ́yìn àṣírí wọn bá tú àwọn rèé wọ́n náà ọ̀dà ń bọ̀. Kí ló wá dé báyìí? Okay, sure. Hey!
So, well. Ìdí tí mo ṣe fi yẹn hàn ni pé ká lè rántí ìdí ẹ̀ tá ṣe fẹ́ gba òmìnira torí tí wọ́n ṣe ń bẹ̀ yẹn gangan. Now ẹ jẹ́ kí n padà sẹ́yìn náà mo kàn máa lọ ọlọ́run má jà rẹ̀ padà sẹ́yìn mo fẹ́ ká tẹ̀síwájú báyìí kí n gbọ́ latest tó wà níbí báyìí náà. Bọ̀. So ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní lórí Arise News díẹ̀ fúngbà díẹ̀ then a lè tẹ̀síwájú ẹ fún mi ṣẹ́jú kí n má bínú. Bọ̀. Okay. Torí oríṣiríṣi là ń gbọ́ a ṣe ń gbọ́ sí wọ́n ní pé wọ́n ti sun INEC office ní Kano mo kàn ń fi tó wa létí ni wọ́n ní wọ́n ti sun ọ́fíìsì kan ní Kano ẹ jẹ́ kí n wo tí má tẹ̀lé rí kí náà tí má lè gbé wá sí ìbàkẹ́lẹ́ bá ṣe ń dúró de kí yẹn tó wáyé ń bọ̀ ok wọ́n rà pé mo láti ìmọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. In the observation and they are saying INEC could not be said by anyone to have done well. He even said that whoever pretends, purports, saying that INEC has done well must be anti-Nigeria, not patriotic. Now, how do we explain the fact that we have two groups monitoring the same, polling units, and they are looking at it differently? I will concede that yes, for reasons of psychology of human differences, you may not look at that way. But when you look at what is happening now, since yesterday, many of the points you have raised as well, and you too, now you will discover that there's no way one can objectively say that INEC has done very well. For two reasons, I think that INEC cannot be considered to have done well. You have 4 years of preparation. In 2019, Dr. Abati, you raised the issue of 4 years. I remember Yemi as well commented to say, look, how could you say that you do not have time? The same problem of logistics. It has become recidivist in character. You are giving budget and you are paid the money well in advance. So there's no excuse to give. So in this case, there are too many critical issues involved. But let me submit here, hypothetically, and I've been saying it here. It is only in Nigeria that the government, the policymakers think after action. They do not always think before. And I've always added that it is not on record. We have not seen where the government has learned any lesson from the past. Absolutely. They don't have. Now, what is happening? I am hypothesizing now that, look, it is simply because the government, the APC government, has the deliberate intention to rig election, and because for reasons of force majeure, it has not been easy to rig. That is why we have been faced with the current challenges. Please, I will be surprised that you are surprised that all these things are happening. I'm surprised because the governor of Akwa Ibom gave a press conference where he complained about government's, attitude
to his state insecurity, and he drew attention to the fact that the APC has an agenda to rig. I have the detailed something here. Now, he said, from the printed ballot papers, where you will have somebody giving birth to around 1932, 1933, and the photograph pasted there clearly shows that, look, how can a 27-year-old person have wrinkled, face? No, you have people, they will put female, but the photograph of a man will be there. Please, this thing is there. This is not just social media, something where we will be talking about fake news. I have it here. Okay. It's a press conference he gave. Now, he warned government by that time, and they now said, look, under no circumstance will the people of Akwa Ibom accept the holding of elections on different days, that the elections must be held the same day. Now, there are pointers to rigging. What is it that we have done? And what is happening as of today, we can now see. I will conclude my observation on a preliminary basis that, look, why? I think, I don't know who asked the question, either you, whether it's Niyi. The issue is, why is it that we are having challenges in the same area every time? I had one of you asking, I noted that one. Why is it that the problem is always in either Okota or Ojota or Alaba and all those things? I was taking copious notes when you were raising this, and I was looking, listening to the answers. Very funny. So you see, look at Atiku. He said something. He said, I am very confident of winning. Tinubu said, I am too confident of victory. Kwankwaso said, I am optimistic. All right? Looking forward that, look, I'm optimistic to win. But Peter Obi said, well, only God will determine who will do this. You will now see the attitudinal disposition of everyone, how they see things. And I think that if a Peter Obi will leave his own future, everything to God to handle. So let's forward anyway. Let's go to the current now. I've just tried to give you a snippet of what he was saying. Kì í ṣe kí bóyá ẹ má gbàgbé mi so ọmọ tó ń lọ mo kàn fi hàn wá gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ní ara ń taṣe láti mọ òfin òun náà ni mo sọ yìí. Shortest possible time be, because if we don't get the results early, the country will be at no longer as ease. Well, we'll be in a fix of uncertainty. There will be a cloud of uncertainty hanging over the election. Objectively, yes, based on the dynamics that you have identified yourself, no one can sit down here and give you a good answer. But I will submit two possibilities. The Jimmy Cliff approach, in his song, he talks about time will tell. Now, the Peter Obi approach is a look, all these things, let God, yes, you leave it to God. Because as it is, the likelihood of the election even being cancelled, the 1993 way, cannot be set aside. Which, Prof. I'm coming. Yes. Prof, we just talked about tension, no longer at ease, uncertainty. You are a church leader. Church leaders are supposed to be optimistic. You see, wọ́n pa lẹ́nu mọ́. Ṣé rí pé wọ́n pa lẹ́nu mọ́? Prof ń sọ tọrọ bọ́n fẹ́ kó sọ.
ẹ fẹ́ ẹ wò ẹ jẹ́ ká tẹ́tú sí kínní ìṣẹ́ ti gbọ́ o ó ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé 1993 òun là ń wò yìí wọn ò fẹ́ kó sọ ṣe rí pé ó ṣe pàtàkì káwa gan ká mójútó kínní Yorùbá nation ibi tá a dúró sí n tó ń bọ̀ yìí ó máa wá bá wa ń bẹ̀ ṣé ń gbọ́ mi Yorùbá nation ibi tí a dúró sí pé à ń gbọ́dọ̀ sọ̀rọ̀ òmìnira yìí gbogbo ìjà tó bá ṣẹlẹ̀ àwọn èèyàn kan sọ lánàá mo dẹ̀ tó máa tún sọ Obi máa sọ pé òun lòun lóye kó òun gbà Àtíkù máa sọ pé òun lóye kó òun gbà Tinubu máa sọ pé òun lóye kó òun gbà tí wọ́n bá ti dárúkọ ìkànnì wọn tí kejì bá gbà wàhálà ló máa ṣẹlẹ̀ ẹ jẹ́ máa wò ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ lọ but bàbá àwọn professor yẹn wọ́n sọ kankan bẹ́ẹ̀ tí ẹ pé wọ́n láti dá dúró wọn fẹ́ kó sọ. And today is Sunday. Yes, church mind. No, church mind. Yes, church mind. You went Not to Sunday. Prof. Yeah, you see. Please, in the spirit of the season. In the spirit of the season, you tell the truth. The way you are looking at it. Yeah, that's the problem. You see, when you have all these problems, when discussion started yesterday, you interviewed Tietie. Tietie presented a very good scenario that INEC started well, the area is cool, come and collected, no problem, etc. But in the afternoon, now the tension began to grow little by little. And as of today, you can just imagine, someone said, I don't know whether it's in the southeast, said they will die, all right? That they will vote, they will feed to this issue. So when you look at people determining now that here, thou shalt not prevent me from voting, and they are bent on engaging in the worst scenarios, you cannot set that one aside and then be asking God to come and help you. No, you must deal squarely with the root problems. That's the issue. But may God help us. There you go. Amen. Amen. Well, Yemi Adamalekun, do you share Prof's view? I do, but I think patterns, I was just looking at historical patterns. I was trying to pull up, there's an infographic that the cable did showing how long it took over the last 3 elections. And my call will be Wednesday. But my call will be Wednesday. That's my call as well. Exactly. I think Wednesday. Yeah. Wednesday. Doctor, what's your call? So, in the business of futurology, maybe Professor Kila is, what can you find in your crystal ball? Well, I know it's not before tomorrow. Wednesday is a possible option between Tuesday and Wednesday. But I also think that I believe election is not going to get annulled. I think I think they're going to go ahead for 2 very simple reasons. All the people contesting, they share one thing in common with Buhari. They all want Buhari to go. Buhari himself wants Buhari to go. And there is no strong enough group that can hold the nation hostile against the general will. So I think election will go ahead. We'll get a new leader soon. Well, hopefully they won't prove me totally wrong. But that's what I think. And I think Tuesday, Wednesday we'll get the result. And life will continue. Some happy, sad, but c'est la vie. Well, we can't make any predictions, most certainly. No. Because there are parting thoughts about the entire process so far and what we need to watch out for as we prepare for the announcement of the results and the next election, set of elections in 2 weeks' time. I think my comment would be around voter suppression. So we've talked about it in different formats. But the fact that there's been no strong statement by, in my opinion, by INEC nor by political parties, especially in Lagos. I mean, they're actually Lagos and Kano. I think those are 2 states that I've been watching that it's really a clear issue of an APC stronghold, which is the ruling party trying to hold on to power by all means necessary. Because if nothing happens in the way that they've gone about it, both in terms of cancelling results in polling units, categorically stating that people of particular ethnic groups are not allowed to vote in a particular polling unit, that for me raises concerns for what that means for governorship elections. Because if at a presidential level they're able to do this and get away with it, when it's now the incumbent governor who is now either trying to hold on to power or trying to install a successor,
they'd literally be all gloves off if they're able to get away with what they've done on Saturday. And that's very worrisome. Prof, very quickly, as we begin to wrap up. Okay. Yes. Yeah, Professor Akintero. A younger one. The younger prof. No. Well, if Kwankwaso succeeded in voting and immediately thereafter the viewers refused to work, quote and unquote refused, then we need to sit down and think. And if, you see, the leaders, those who are leading, have problems with INEC, we need again to think, finally, let God have mercy on Nigeria. Amen. When Nigerians can't figure something out, they take it to God. Yeah, yes, of course. Let go and let God. Yes, of course. Professor Kila, briefly. Well, very briefly, we have just less than a minute. Yeah, I think we continue hoping for the best. But I think anybody who feel victimized, any group who feel victimized, should collect evidence for this, and it should be investigated, and perpetrators need to be prosecuted. In a civil society, you don't get away with crime, and we have to work to make our society civil. Well, thank you very much, Professor Kila, Yemi Adamolekun, and Professor Akintero. It's been quite a very long but eventful day. It has also... So, now, mo kàn máa dájú ń bẹ̀ yẹn. Ó ṣe bóyá mo lè mú ètò ìwà tó pin for now. Máa tún padà wá. Torí à ń wo ohun tó ń lọ náà nínú. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé láàárín yẹn, June 12, ó jẹ́ ọ̀rọ̀ tí gbogbo wa láti wò. Tí wọ́n bá lọ gbé ọ̀rọ̀ dé ọ̀rọ̀ ti June 12, ìtumọ̀ yẹn ni pé àwọn oníkakí máa gba ìjọba pẹ̀lú tipátipá. Tán bá dẹ̀ gbà, ó máa ta bá ọ̀rọ̀ Yorùbá nation wa. Ó kàn wá o, torí a ṣì wà nínú Nàìjíríà yẹn. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé ó máa jẹ́ nǹkan tí ó máa ṣí ilẹ̀kùn, ó máa tètè ṣílẹ̀kùn Yorùbá nation fún wa. Àmọ́ síbẹ̀, àwa gan aláti múra lẹ̀ láàrin ara wa. Ọ̀rọ̀ pé à ń bára wa jà lórí Yorùbá nation. Lágbájá sọ kinní kan, tàmàdó sọ tẹ́bí kí bá kò ní fún wa lómìnira o. Aláti kọ́kọ́ sowọ́pọ̀ láàrin ara wa. Ntẹ́mi fẹ́ sọ ni aláti sowọ́pọ̀. Káyé búra wa, káyé bára wa jà, káyé ṣe ọlọ̀tẹ̀ síra wa. Torí bá ṣe ń ṣe yẹn, à ń fún àwọn tí wọ́n fẹ́ wá gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, à ń fún wọn láyè. Ẹ gbọ́ nǹkan tí Ìbà Gani Adams ń sọ pé wọ́n ti yí wa ká. Wọ́n dẹ̀ ti yí wa ká ń tètọ́. Ẹ má jẹ́ ká pọ̀rọ̀ tán wa jẹ. Wọ́n ti yí wa ká. Àmọ́ ọ̀nà àbáyọ ó wà tí a bá kọjú ìjà sí ara wa. Àmọ́ tá a bá kọjú ìjà sí ara wa, ọ̀nà àbáyọ yẹn lè wà níwájú wa báyìí. Ó tiẹ̀ lè kọjá, a lè máa rí báyìí ká dẹ̀ má wọ̀ bẹ̀ torí ìjà tá à ń bára wa jà. Ẹ jọ̀ọ́, ẹ má jà ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wò dáadáa, ká gbégbèsè yẹn ṣe gbọ́. So bẹ́ẹ̀ ni. So mo rọ̀ wá ní o. So díẹ̀díẹ̀, I mean, bá ṣe ń wo ọ̀rọ̀ yìí, ẹ ti rí sí pé wọn ò fẹ́ dárúkọ. Nínú ara ntí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé mi mọ̀ tẹ́ bá wo ọ̀rọ̀ tí mo sọ, lẹ́yìn ìgbà tán dìbò yẹn, àwọn nǹkan tí wọ́n ti kọ́lẹ̀ pé lórí ọ̀rọ̀ ti àwọn ìdìbò olórí ìlú, ó yẹ kí wọ́n lọ tẹ̀ síbi inú àwọn fọ́nrán kan. Àmọ́ torí pé wọn ò ti tẹ̀ sínú ẹ̀, àwọn èèyàn ti ń pariwo pé ẹ tètè yá tẹ̀ sí kárí kí gbogbo wa lè rí o. Wọ́n fẹ́ fi pamọ́. Ìyẹn dẹ̀ fi hàn wá pé nǹkan kan wà láàrin yẹn tí wọn ò fẹ́ kó jẹ́ yọ. Kì í ṣe pé ó gùn wá, ẹnikẹ́ni tó bá gbé sí lórí ìyẹn kò kan àwa ń lọ. Àmọ́ mo kàn fẹ́ kó fi yé wa pé oríṣiríṣi nǹkan kan ló ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé tá a mọ̀, ó lè ṣe kó jẹ́ pé Èdùmàrè fẹ́ kí ó débi tẹ́ pé wọ́n máa dàrú. Wọ́n máa dẹ̀ dàrú yẹn, ọ̀nà àṣí fún àwa káwa lè lọ sí Yorùbá nation wa. Ẹ jẹ́ ká máa wò ó. Ẹ jẹ́ sì máa wò náà. Máa dá dúró báyìí náà.
ó ṣe é ṣe kí n padà wá mo rà á dá dúró báyìí a ṣe ń wo tó ń lọ tàbá tún gbọ́ nǹkan tó bá tún ṣe pàtàkì a tún máa padà wá ẹ jọ̀ọ́ bá a subscribe sórí Odùduwà TV radio 2 àti Odùduwà TV radio lórí YouTube ẹ dẹ̀ bá a pín ètò yìí wọ́n ti block Citizen wa lórí YouTube o wọ́n ti block wa lórí YouTube a bẹ̀rẹ̀ sí ní ṣe ètò lánàá a dẹ̀ ń ṣàdáyà àwọn kan fáwọn èèyàn wa àmọ́ àwọn YouTube wọ́n ní pé torí pé a ṣe nǹkan kan tí a pín nǹkan kan ní ọdún tó kọjá ní May ọdún tó kọjá nígbà tí ọ̀rọ̀ ìdìbò wa bẹ̀rẹ̀ tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n wá já wọ́n gbẹ́sẹ̀ lé Citizen wa lórí YouTube kò ṣe nǹkan kan ó ti yé wa a mọ̀ pé ọwọ́ ti kàn wọ́n lórí ọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ jàǹgbara yìí kò ní sú wa kò ní rẹ̀ wá ìyẹn mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin á jẹ́ àpẹẹrẹ pé Citizen wa dúró fún Yorùbá nation tọkàntọkàn torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ọmọ ní obìnrin kì í jẹ́ kúmọ́lí òun náà ni ọ̀rọ̀ yẹn wọ́n mọ̀ pé nǹkan tá à ń sọ wọn ò fẹ́ kó jáde ó dẹ̀ máa jáde so ẹ máa retí a máa ṣe ẹ̀mọ́ ètò wa ní Odùduwà TV radio máa ṣe Citizen wa lórí Facebook but YouTube wọ́n ti dá dúró fún oṣù mẹ́ta bọ́ kó ṣe kankan kò já wa láyà àwa máa sọ òótọ́ ọ̀rọ̀ wa a máa sọ síbẹ̀ ẹ bá wa lọ subscribe sórí ẹ bá wa subscribe sórí ẹ lórí YouTube torí tí máa jáde tí a bá parí ẹ àtúntẹ̀síwájú náà ni mo kàn fẹ́ kí gbogbo wa mọ̀ pé gbogbo ọ̀nà náà fi ń gbìyànjú àti ní ara wọn lára láì ṣe àwa kò dẹ̀ ní sú wa kò ní rẹ̀ wá òmìnira yìí máa tẹ̀ wá lọ́wọ́ máa rọ gbogbo àwa tí a wà nínú ọ̀rọ̀ òmìnira yìí pé ká sowọ́pọ̀ ká ní sùúrù fúnra wa díẹ̀díẹ̀ la máa ṣe kínní yẹn so ètò àgbékalẹ̀ yẹn ló wá ṣe pàtàkì ṣá aláti rí i pé n ta bá ṣe ń sìn ó máa jẹ́ nǹkan tẹ́ pé a ti rò dáadáa lápapọ̀ wa a wá gbé ìgbésẹ̀ yẹn ní ìgbésẹ̀ tí ó máa fún wa ní tó máa ṣí ọ̀nà òmìnira yẹn fún wa so nǹkan tẹ́mi rí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn ń sìn a sì máa lọ wo àwọn nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí scammer ni àmọ́ ẹ nígbàgbọ́ ẹ jẹ́ kí n sọ alàgbà Sunday Adébánjọ ẹ jẹ́ kó yé wa o èmi ò nígbàgbọ́ ní wọn Nàìjíríà o èmi ò nígbàgbọ́ ní wọn Nàìjíríà o ẹ jẹ́ kó yé wa mi ò nígbàgbọ́ kọ̀ọ̀kan rárá mi ò bìkítà ń pa wọn Nàìjíríà torí a ti mọ̀ pé irọ́ ló bá dé àmọ́ ọ̀nà àbáyọ yẹn síbẹ̀ inú ìwé òfin tó gbélé wa lórí yẹn èmi jẹ́ kó yé wa pé inú ìwé òfin tó gbélé wa lórí yẹn la máa fi rí ọ̀nà àbáyọ tá a bá ń sọ pé a fẹ́ lọ gbé ọ̀nà àbáyọ míì wá láì wọnú ìwé yẹn à ń tanra wa ni à ń tanra wa gbogbo wa láti mọ tó wà nínú ìwé yẹn a lè máa ṣàlàyé a lè máa fi máa ṣe ọ̀rọ̀ sọ tá a bá ẹ̀rù dẹ̀ ń bà wọ́n wọn ò fẹ́ ká mọ̀ púpọ̀ nínú wa gẹ́gẹ́ bí mo ṣe sọ a mọ gbogbo ọ̀rọ̀ tó wà nínú Quran a mọ gbogbo ọ̀rọ̀ tó wà nínú Bíbélì àmọ́ mélòó nínú wa ló mọ gbogbo ọ̀rọ̀ tó wà nínú ìwé òfin tó fi ń darí wa torí tá a bá mọ̀ gbogbo ilé tó fi ń rẹwà jẹ yẹn gbogbo àti mọ̀ dáadáa tí wọ́n mi yé yín so ó ṣe pàtàkì ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ṣe pàtàkì gidi gan-an ni ẹ bá wa gbé yẹ̀wò ó ṣe ṣe bóyá mo lè ẹ jẹ́ kí n jẹ́ lọ wo no máa padà wá ó máa dá kí n padà jẹ́ sáà ló ṣe kankan náà máa padà wá a tún máa padà wá a tún máa wá ṣe ètò tó bá di ọwọ́ rọ̀lẹ́ tá a bá lè ti ń gbọ́ nǹkan tó bá tún jẹ́ nǹkan tó ṣe pàtàkì tá a máa gbé jáde àbí ká pín ká wá sọ̀rọ̀ lórí ẹ̀ àrùjú báyìí lọ Citizen wa ló ń kí láti orí Odùduwà TV radio ẹ ṣeun ẹ kú ìjókòó náà ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ìlú náà Yorùbá nation yẹn á tẹ̀ wá lọ́wọ́ láṣẹ Èdùmàrè gbogbo ohun tí wọ́n ṣe nínú Nàìjíríà yẹn wọ́n fi oúnjẹ nǹkan tó fi jẹ́ pé àwọn tí a máa nílò láti sowọ́pọ̀ mọ́ wa wọ́n á sì ti la ojú wọn wọ́n á dẹ̀ sowọ́pọ̀ mọ́ wa àrùjú báyìí lọ ẹ ṣeun Citizen wa ló ń kí àápàá wa láìpẹ́ yìí ẹ ṣeun ó dìgbà kan náà ó dàbọ̀ ẹ ṣeun. ok ẹ̀yin tí wà lórí Odùduwà TV radio lórí YouTube mo kí yín náà ẹ ṣeun ó dìgbà kan náà a tún máa padà wá láìpẹ́ ẹ ṣeun.